àṣẹ Buhari ṣé tínú yín bá wá dé kò ṣáà lè ran Yorùbá lọ́wọ́ ṣá ojú tó bá bẹ́ẹ̀ kọ́ni kalẹ́ kò ní bàárọ̀ ṣe pé gbàdégé yín wá torí ó kẹwọ̀ pé ó yé wa pé tara yín lè lù ọjọ́ tí Sunday Igboho ti jáde nígbà tí Fani Káyọ̀dé ti kọ́ lẹ́yìn rẹ̀ gbágbágbá bàbá Dámilọ́lá Sunday Igboho olúwa ń bẹ ènìyàn wà lẹ́yìn ẹ máa dá wọn lóko lọ ẹ ti lébọlé àwọn ọlọ̀tẹ̀ ẹ lé wọn ẹ bá wọn ẹni ẹ bá bẹ́ lórí ẹni ẹ bá ẹ lé lẹ́sẹ̀ ọmọ Yorùbá wọ́n ní wọ́n gbé yín ṣépè ẹ sì ń wà bí ẹni ìgbémú ká kóra wa jọ kéde wa ó yíra wa ó tó wá dogun èpè kankan ọ̀jà ní ojú kòkòrò lè wọ̀ bìà ní bá Yorùbá jà ìjọba ò pèsè ààbò fún wa a tún ní àdọ́gba àmọ̀tẹ́kùn tó gbórí dúró ọmọ Odùduwà ominú ń kọ mí ẹ̀rù ń bà mí àyà mi ń já àìfọwọ́sowọ́pọ̀ ọmọ Odùduwà ewu ń bẹ níbẹ̀ ewu ńlá ní bẹ àlásájú ẹ dárúkọ aṣíwájú yín ẹ̀yin ọmọ Odù tó dá wà gbogbo ọmọ Yorùbá nílé lóko Sunday ẹ̀yìn rẹ̀ la wà ó di dandan kájọ ṣiṣẹ́ pọ̀ tá a bá ní ẹlẹ́yẹrú lọ tán kájọ wá bàbọ̀ bá dìé ìgbà tá a bá jagun Fúlàní tó gun abẹ́lé sí ń bọ̀ gbogbo yín la mọ̀ tó bá ti joyè tẹ́ ẹ jẹ́ látakò gómìnira Yorùbá tẹ́ ẹ tà wá sóko ẹrú ṣé kó ní mílíọ̀nù tálà àfi Ọ̀yọ́ gbà lọ́wọ́ Fúlàní ó di pọ́npọ́n náà yẹn ń bàbá ṣe bá àwọn ń bí lọ Ọọ̀ni Ifẹ̀ tó bá wù ọ́ kọ́ tẹ̀lé wa lọ síbi tí Yorùbá ń rè ẹ wò ó ìjọba bá jí wa lọ́wọ́ fún Fúlàní ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin lóyè ẹ̀yin òṣèlú tí kí bá lè dá lóko tó para ilé tájà jì nílé lọ pèrò ọ̀nà wà láìtàláì gbogbo yín ẹgbẹ́ tó ń bó torí bá fún ọmọ Adéyẹmọ nílẹ̀ yìí tí kò bá fẹsẹ̀ kọ́ gbà ó ajẹ́pọ̀wọ́ yín ló wà ń bẹ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ̀pọ́ọ̀tì Ìgbòho àjèjì kí bá mọ onílé dúlé Fúlàní ò lè bá mọ onílé dúlé ẹ̀rìn bí ẹ ti wá bẹ́ẹ̀ kọ̀ tẹ́ ẹ lọ àti ibi pọ́npọ́ lé wọn àṣeyọrí Sunday Igboho bẹ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà Nàìjà máa pín Nàìjíríà ń bọ̀ wá pín sí mẹ́ta àwàdà lẹ́pẹ́ ẹ̀yin ọ̀gbàgbọ́ tó ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ṣá kúnlé ológun dúdú mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ okùn kìrì ádébì ohun àfàjá ìyẹn ti ń rúgbó bọ̀ lójú ọ̀nà wọ́n ní ìlú tó fi tó báyìí kò léegun Sáúsá ni wọ́n ń kì bẹ́ẹ̀ bí Yorùbá ẹ̀yin àjèjì tí ń bẹ ní Kogi tí kì í ṣèràn Yorùbá ẹ jẹ́ máa palẹ̀ mọ́ ẹ̀rẹ̀ bí ẹ ti wá àjèjì òní bá mọ nílẹ̀ dulẹ̀ Yorùbá ti bínú tán ọmọ aládé ò ti ṣàṣàrà bàgbó ewúrẹ́ ni wọ́n fi ń ṣayẹyẹ ìnáwó nílẹ̀ Yorùbá ní jọ́síjọ́sí ọ̀làjú ló dé táyé ń jẹ màlúù Fúlàní fún wa ní màlúù wọ́n fi ń kodi di ọmọ lọ́wọ́ wa Yorùbá ń pa màlúù Fúlàní tún mú ọmọ Yorùbá ó tó gẹ́ ọmọ Léfì ó tó gẹ́ o òfin ti dé sí gbogbo wúlàwúmọ̀ àwọn olóríire ti dìde ọmọ bàbá Olúńlọ́yọ̀ ti ń bẹ nílùú òyìnbó ó ti dìde Pásítọ̀ Bákàrè ó ti dìde Fẹ́mi Fani Káyọ̀dé ó ti dìde ọ̀pọ̀ ni ò fẹ́ ká dárúkọ wọn nílẹ̀ yìí mọ́ tí wọ́n ṣe gudugudu méje ara wọn lolúfàlàyé ọpẹ́ Yorùbá pọ̀ ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè tẹ́ ẹ bá fẹ́ sọ̀sáká ẹ̀ sọ̀sáká tẹ́ ẹ bá fẹ́ sòṣoko ẹ̀ sòṣoko òṣoko sáká ọ̀sàkàṣoko yọmọ ènìyàn ẹni tó bá jẹ́ tiwa ó náwó sí Sunday ẹni tí ò bá ṣe tiwa kó máa lọ ẹ̀yin òṣèlú tó fojú pamọ́ ẹ sì tọrọ àbò tó bá yá ṣá tó bá yá ẹ rí pé Yorùbá ò gọ̀ ṣé bá tiẹ̀ láwọn àgbẹ̀ tí ń dáko ọ̀sìn ṣé bá ara wọn Yorùbá tí wọ́n ń sin màlúù nínú ọgbà tí wọ́n lọ ró jẹ màlúù tí wọ́n tó ń já koríko wálé olórí burúkú ni mo mọ̀ tí wọ́n máa da màlúù nígboro gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ tí wọ́n ti ṣòfin pé kí wọ́n lé Fúlàní lẹ́kìtì. Your Excellency Ìlúfẹ́mi lóyè Káyọ̀dé Fáyẹmí ìwọ ní kété Èkìtì retí
káàárọ̀, ẹ kú rọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ṣé dáadáa la bá yín? Ṣé àlàáfíà lẹ wà? Òmìnira tá à ń jà fún yìí, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, láìpẹ́ láì jìnnà, á bọ́ lóko ẹrú. Torí ìdí tá a fi ń sọ pé no to restructuring, no to Yorùbá man 2023, no to 1999 constitution, no election 2023. Àwa mọ̀ nǹkan tá à ń sọ. Torí a ti rí ìsìn pé àkókò tá a wà yìí sìn àti wà ní, mo ti sọ tẹ́lẹ̀, àkókò ẹlẹ́gẹ́ la wà, end time. So wáyà ti wà lákòókò ẹlẹ́gẹ́ ń sìn àti rí pé àwọn ọ̀jẹ̀lú yìí, àwọn náà ti ń jáde pẹ̀lú ọgbọ́n àrékérekè. Wọ́n ti ń pín owó síta fún wa, fún yín, láti tún kó yín lọ sínú oko ẹrú again. So ìdí táyé pé àwa gan ní sinmi tá máa jáde ní lóòrèkóòrè ká máa jẹ́ kẹ́ máa mọ̀ pé Yorùbá nation la fẹ́ àti gbogbo àǹfààní tó wà ní Yorùbá nation. Ṣó ti yé yín? Má dẹ̀ kó tàn wá. Restructuring àwọn Fúlàní Haúsá yìí, wọn ò lè restructure ẹ̀ kankan fún wa. Zoning, wọn ò lè zone ẹ̀. Tẹ́ bá tún jẹ́ káwọn kan tó máa lọ sọ story fún yín àbí kan máa canvas yín pé ẹ jẹ́ kí Yorùbá ṣe ní 2023, irọ́ náà ló ń pa fún yín. Kò sí nǹkan tí Yorùbá fẹ́ ṣe ní 2023. Ìtara ká máa jáde lóòrèkóòrè ká máa jẹ́ ká máa mọ̀ pé Yorùbá nation la fẹ́, no going back. Àti pé again, bàbá wa Sunday olóyè Ìgbòho, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ń ṣe ọ̀daràn, wọn ń ṣe criminal. Àwọn criminal wà ń bẹ, àwọn Gúnmi, gbogbo wọn, àwọn criminal wà ń bẹ, wọn ò rí àwọn yẹn mú, wọn ò ní kankan gbé ṣe pẹ̀lú àwọn yẹn. Kí ló dé pé freedom fighter wà lọ́wọ́ à ń tì mọ́lé? Gbogbo àwọn tó sọ pé ó tó gẹ́ pé a fẹ́ bọ́ lóko ẹrú, gbogbo àwọn lẹ wá ń tì mọ́lé, lẹ wá ń fìyà jẹ. Àwọn tó yẹ kẹ́ máa fìyà jẹ, ẹ fìyà jẹ wọ́n. So pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àwọn Yorùbá, àwọn àgbààgbà nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn tá à ń fojú wò pé òkè àwọn bàbá wa lélẹ̀ lọ́lẹ̀ dúró, lọ́lẹ̀ sọ̀rọ̀ fún wa. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday Igboho ń sìn, wọn ò rí kankan sọ sí. Kàkà bẹ́ẹ̀ 2023 ló wà lọ́kàn wọn. Ẹ jọ̀ọ́, ẹ má lè ká gbà fún wọn. Ẹ má lè ká gbà fún wọn, ẹ jọ̀ọ́. 2023 no election. Ọ̀pọ̀ ló ṣe pábẹ́ bẹ́ẹ̀dì ló ń sùn lálẹ́, ewu ń bẹ nílé lóko, ewu wà lójú ọ̀nà. Wọ́n dé, ìbọn pa, ìbọn kò. Ó ti má pọ̀lọpọ̀ yàgbẹ́ tán nínú. Orí fífọ́, inú kíkún, ìgbẹ́ àìmọye ló ní kú. Bíbí fúnpẹ́ ìwárìrì ìpayà, kíkún rẹ ni lọ́kàn sókè. Ìfọ̀kànbalẹ̀ ò sí fún wa lórílẹ̀-èdè yìí. Ọ̀pọ̀ ló bímọ kọ́jọ́ kúnlẹ̀ ó tó pé. Bó o lọ wí báwọn ọlọ́pàá pé wọ́n yàn ọ́ jẹ níbì kan, wọn ò lè bá ọ lọ. Gbogbo wa lẹ̀rù ń bà, níbo la wá ń lọ ọmọ Nàìjíríà? Àwa tó ti lọ sílùú òyìnbó rí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ máa lè sílẹ̀kùnlẹ̀ látàlẹ́ títí dòru dìdájí? Ẹ̀dùn náà ta ló tó ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè tàwa? Èèyàn tí ń bẹ nínú ilé ò séèfù, ẹni tí ń bẹ lóde gan ò séèfù. Ìjàmbá ọkọ̀ ṣáá lójoojúmọ́. Ojú pópó tí gbogbo wa rìn kìkì kòtò. Ẹ lọ wọ̀nà Òṣogbo sí Ìlọrin. Ẹ wọ̀nà Ògbómọ̀ṣọ́ òun Ọ̀yọ́. Eruku lálá ni ní gbogbo ọ̀nà Ifẹ̀ sí Ìbàdàn. Ìjọba òbíkítà kọ̀ọ̀kan mi nílùú tí wọ́n ń jó sí. Bí wọ́n fẹ́ lọ Àkúrẹ́ láti Ìbàdàn, aeroplane ni wọ́n ń gbé lọ. Ìjàmbá ń ṣẹlẹ̀ sọ́mọ Nàìjíríà lójoojúmọ́, gbogbo alágbádá wa wọn ò wọ́
wà lẹ̀. Ẹgbẹ́ ni ẹ làjà. Irú ayé wo là ń gbé? Kálukú sáré 2023 lẹ́nikẹ́ni ò ì mọ̀. Bóyá á ti yapa ọjọ́ tó tẹnu bọ́kú. Ìdánilójú 2023 ò tí ì sí. Péṣe ni kẹ́ ẹ jẹ́ ká máa gbàdúrà. Ní 2023, Ọlọ́run ni ò ní jẹ́ kí Nàìjíríà ó wà nínú ogun tó le. Olúwa ti fi hàn mí nígbà kan. Mo rí ìfẹ́ tó gbódógbódó lọ. Ẹni tó gbọ́ lọ ń gbọ́ lọ lọ. Ẹni tó gbé kòkò dúró gbẹ́jọ́ etí omi ní kálukú ti pínyà nínú ìjà. Ìjọba àpapọ̀ ẹ láwọn ọmọ ń ṣe yahoo. Wọ́n ṣe gbọ́mọgbọ́mọ. Ọ̀pọ̀ ló ń pariwo pé wọn ò ríṣẹ́. Ẹni tó ní kébi ó mọ̀ pa ni. Dandan ni kó fúnni lóúnjẹ. Wọ́n ní ebi jàre àìníṣẹ́ ẹ̀wà yí ọmọ Nàìjíríà. Kò yé jọba mọ́ ohun tí wọ́n lè ṣe. Tí wọ́n fi lè yí ìgbà padà kò yé wọn mọ́. Mo sì fẹ́ lọ kó bẹ̀ kẹ́lòmíì ó ẹ wá ṣeun ṣe. púpọ̀ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ètò ẹ̀jẹ̀ ẹ bá mi pín ètò ìyá mi Fúnkẹ́ Ìyálájé mo rí ẹ kú dédé àsìkò yìí ìyá mi Bíásí Fẹ́mi Davis Àtàwọn òṣìṣẹ́ káṣù tí wọ́n ti ṣiṣẹ́ fún ẹ kú iṣẹ́ ilẹ̀ òkè ẹ̀rọ káàbọ̀ sórí ètò ẹ̀jẹ̀ ẹ bá bá mi pín ètò yìí ẹ̀jẹ̀ no restructuring no Yorùbá man for president 1999 constitution is a fraud no election 2023 ẹ̀jẹ̀ ká máa pín ká máa pín ẹ̀jẹ̀ ọdẹ fún bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho ìgbọ́ ìtẹ́rọ̀rì ó ti yé bàbá wa ti Sunday Ìgbòho iṣẹ́ ọ̀daràn wọn jiyàn gbé wọn kidnap tí àmọ́ ìdí tí ẹ fi ń tọ́jú wọn láti ọ̀fi wọn sáà àmọ́ látọjọ́ ẹ̀yìn sí nílùú Benin Republic ó ti yé bẹ́ẹ̀ ni àwọn olórí wa wọ́n ti ya wèrè nígbà ọba ya wèrè wọn ní máa jà fún 2023 election lọ́wọ́ yìí torí nǹkan tó dé bá ọmọ Yorùbá ń sìn kìí ṣe 2023 ìyẹn kọ́ ló dé bá wa ń sìn election 2023 ìkọlé ẹ tó dé bá wa ń sìn bẹ́ẹ̀ ni ó fẹ́ lọ Àbújá bẹ́ẹ̀ náà lábẹ́ máa rí àwọn wèrè kan náà tó máa sáré tẹ̀lé àwọn wèrè yìí. Bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́ Ìyálájé ti Sunday Ìgbòho is a freedom fighter. He is fighting for the betterment of our lives. Generation unborn. Èmi ò rí ibi tó wá ń fi wọ́n sí àwọn ẹ̀sìn tó wá sọ wọ́n di criminal. Àwọn criminal àwọn àbẹ̀ tó wọ́n ní kọ̀ọ̀kan ṣe sí wọn. Bímú àbẹ̀ wọn ní kọ̀ọ̀kan ṣe sí. Àwọn Isa Pàtàkì àbẹ̀. Malawi gbogbo wọn tẹ́rọ yìí fún ọ̀yí kọ̀ọ̀kan ṣe sí. Ẹ wo kí ló ń pè é. Ẹ ṣeun púpọ̀ jàre ẹ ká máa bá ètò lọ tó mú yín sọ lọ mo ní àwọn terrorist wà ń bẹ tó wọn ní kankan ṣe sí wọn ò ní kankan bá wọn fà. Ẹ wo super cup Abba Kyari tí Hush Puppy indict tí evidence wà against ẹ látọjọ́ yìí torí ó jẹ́ pé Fúlàní ni ẹ rí pé wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ ká ní ọmọ Yorùbá ni Lówó àti Abba Kyari wù láti gbà ẹ̀ ọmọ àti wá gbé tó ti yé yín bọ́ ìdí tẹ́ máa fi rí pé ìsìn àṣọ fún yín pé àwọn Fúlàní Abba Kyari wù láti gbà ẹ̀ ìdí à ń sọ fún yín sí pé àwọn Fúlàní yìí sìn olórí burúkú ni wọ́n so ìṣẹ̀lẹ̀ káwọn olórí wa bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́ Ìyálájé Abba Kyari tó ti yé yín ká ní Yorùbá ni àbí Ìgbò ọmọ àti wá gbé látọjọ́ yìí so òdí tá fi sọ fún wa ní àmọ́ òdí ìkan táwọn olórí wa ń ṣe o bọ́ ká tó tún tẹ̀síwájú nínú lórí ètò a máa kọ́kọ́ fi ti Elédùmarè síwájú náà torí Elédùmarè ló ń ṣọ́ gbogbo àdìwò yìí àti bàbá wa ti Sunday Ìgbòho àti gbogbo wa Elédùmarè ló ń ṣọ́ àdìwò lóde tó máa ṣọ́ wa ààbò Elédùmarè kò ní tán lórí bàbá wa olóyè Sunday Ìgbòho pẹ̀lú gbogbo wa náà tá a dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun
gbogbo wa tá à ń jà fún òmìnira ilẹ̀ káàárọ̀ òjìrì Elédùmarè wá dúró tì wá tì wá lẹ́yìn tó ti yé yín torí bá ṣe wà yín sìn ó dàbí pé a wà láàrin àwọn kìnìún torí tẹ bá wò ó ń sin àwọn òṣèlú wa bàbá àwọn òṣèlú wa àwọn òjèlú wa kìnìún ni wọ́n bẹ́ẹ̀ náà ni bọ́ ṣe jẹ́ kìnìún náà bọ́ ṣe ní àwọn ìránṣẹ́ wọn tó ń lò káàkiri Elédùmarè àwa bẹ̀yìn ẹjọ́ abẹ̀yìn ẹ̀rọ yìí ẹ ṣọ́ wa ẹrú wa lágbára ẹ dúró tì wá ẹ jẹ́ ká jàjà yìí ẹ jẹ́ ká jàjà yìí ká jàjà yìí ẹ tètè ṣẹ́gun ọ̀tá fún wa ọ̀tá ilé ọ̀tá òde Elédùmarè wá ṣẹ́gun wọn fún wa tí ó ti yé yín torí tá bá ní ọ̀tá ilé àwọn Yorùbá wa náà ni ọ̀tá ìta àwọn Fúlàní wọn náà ni àwọn èèyàn wa náà àwọn ọ̀tá ilé ló fún ọ̀tá ìta láyè torí wọ́n ní tí ògiri ò bá lanu aláǹgbá ò lè wọ̀ àti ọ̀tá ilé o àti ọ̀tá òde o Elédùmarè wá mú wa ṣẹ́gun wọn láìpẹ́ láì jìnà ká wá yìn lógo ká tètè dé ilẹ̀ ìlérí wa láyọ̀ àtàlàáfíà ẹ ṣeun lẹ́ẹ̀kan sí mo kí n káàbọ̀ bàkàtú tẹ̀síwájú ẹ ká gbọ́ orin orílẹ̀-èdè wa náà. ẹ ṣeun púpọ̀ mo dẹ̀ kí ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí ẹ bá mi pín ètò yìí ẹ jọ̀ọ́ tí ó ti torí awareness ta lè ṣe náà lélẹ́yìí kẹ́dẹ̀ bá wa pín náà ni ọ̀rọ̀ tá à ń sọ ló máa délé ló máa dé oko kí wọ́n máa lọ confuse àwọn èèyàn wa tí ó ti yẹn torí bá ṣe ń sọ ń sìn àwọn kan tí ń jáde wọ́n ti ń canvas fún Yorùbá man for president àwọn agitators míì ti ń sọ pé ẹlẹ́ka gba Yorùbá láàyè pé tí Yorùbá bá gba Yorùbá láàyè la máa gba Yorùbá nation bọ̀ irọ́ náà ní gbogbo ẹ̀ ìtànjẹ náà ní gbogbo ẹ̀ tó ti púpọ̀ nínú wọn tẹ bá wò wọn dáadáa wọ́n ti gbawó lọ́wọ́ àwọn òṣèlú yìí wọ́n ti gbowó lọ́wọ́ àwọn òjèlú yìí so ìdí tẹ́ fi ń sọ rí wọn tán jáde títà tó ń sọ gbogbo ọ̀rọ̀ wèrè tó ń sọ yẹn so ìdí táyé pé àwa gan-an sìn àgbọ́dọ̀ máa jáde lóòrèkóòrè ká máa jẹ́ káwọn èèyàn wá mọ̀ àǹfààní tó wà nínú Yorùbá nation ìdí tí a gbọ́dọ̀ dá dúró ìdí tá a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè tiwa tí ń jẹ́ Yorùbá nation ṣó ti yé yín so lẹ́ẹ̀kan sí mo kí n káàbọ̀ sórí ètò ẹ jọ̀ọ́ ẹ má bá mi pín ètò yìí ká tó tún tẹ̀síwájú náà mo ní ìpolówó kan láti Big Golden Collections online boutique ni wọ́n wà ní ìlú Canada so ti yẹn so tẹ́ bá fẹ́ ní tin Turkish designs even títí kan African design anywhere in the world ẹ kàn sí wọn wọ́n máa deliver fún yín àwọn èèyàn tàdé jẹ́rìí ni wọ́n. Hello people, I've got a good news. Guess what? For a long time, I've been searching for an online boutique where I can get amazing Turkish wears, shoes and jewelries. But I always got it wrong until I came across the right answers to my questions. Big Golden Collection
Collections is an online boutique where you can get sweet-looking Turkish wears, shoes, bags, and jewelries for both sex, young and old, in retail and wholesale, anywhere across the world. What are you waiting for? Simply order for your nice Turkish wears right now. To do that, you can always reach Bigo the online boutique on this number +120-488-76703 or on Facebook and Instagram at BGolden_collection. BGolden online boutique located at Manitoba, Canada. We sell any day, anytime across the world. Ẹ ti gbọ́ wọ́n ní bó jẹ́ bag, bàtà, ago, earring létí, ẹ̀ṣọ́ ọrùn tí ọkùnrin, tí obìnrin, tí ọmọdé, tí àgbàlagbà, ẹ kàn sí wọn ní Bigolden Collections. Wọ́n wà lórí Facebook. Ìlú Canada ló wà. Ago wọn ló ti pè fún yẹn. Màá sì play ẹ̀ síta fún yín, má dẹ̀ pé ago wọn fún yín kẹ́ pè wọ́n. Ibikíbi tẹ́ bá wà lágbàáyé fún Turkish design ní kọ̀kọ̀ sí wọn, bó jẹ́ tọmọdé o, tí àgbàlagbà, ọkùnrin, obìnrin, wọ́n máa deliver fún yín. Odùa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. So ẹ ṣeun púpọ̀, ẹ jọ̀ọ́ kí má gbára wa lákòókò torí aago 3 ó kù ìṣẹ́jú 10 níbi tí mo wà báyìí. So bí mo ṣe sọ lọ, mo ní no restructuring. No restructuring, no Yoruba man for president. 1999 constitution is a fraud. No election 2023. So gbogbo ilé ló yẹ ká jẹ́ ká máa mọ̀ ọ́n sìn torí nísìn àwọn kan tí ń jáde nílẹ̀ Káàárọ̀ Oòjíire wọ́n ní ká jẹ́ kí Yorùbá ṣe. Nísìn àwọn Yorùbá tó ti jáde ń ṣe táwa mọ̀ dáadáa, Bọ́lá Ahmed Tinubu, Délé Momodu àti Yẹmí Ọ̀ṣínbàjò. Ṣé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yín sìn, ta la fẹ́ sọ pé ṣé Bọ́lá Ahmed Tinubu ni o? Kí la fẹ́ sọ pé ó ti ṣe nílẹ̀ Káàárọ̀ Oòjíire? Kí ni Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe nílẹ̀ Káàárọ̀ Oòjíire tí èèyàn lè ná ìkan, kì í ṣe pé ìkan tó gbé ṣe o, kí ni ìkan rere tó gbé ṣe? Tó bá rí, torí ta bá ní kí ló gbé ṣe, ó ti gbá àwọn kankan ṣe. Ó ní àwọn structures tiẹ̀, ó ti ní àwọn tó ti empower. Tó ti yé yín, irú àwọn agbèrò, àwọn ọmọ ọ̀tá nǹkan, àwọn jàǹdùkú, ó ti empower àwọn. Lẹ́ máa rí nsìn ní ìpínlẹ̀ Èkó, ẹ máa rí bó ṣe ń ṣe. Ọmọ kékeré, ọ̀dọ́ tó légun, tí ara ẹ̀ sì dúró géńgé, tó sì lè ṣiṣẹ́, kò ní fẹ́ ṣiṣẹ́. Kàkà bẹ́ẹ̀, ẹgbẹ́ ìyálà ìyá ẹ̀ tó ń kiri pure water àbí ó ń kiri puff puff, irú àwọn ọmọ báyìí sìn, wọ́n máa já tíkẹ́ẹ̀tì lé wọn lọ́wọ́, wọ́n máa já fún àwọn ìyá yìí lórí ìkiri. Kì í ṣe pé ilẹ̀ fún wọn lọ́jà tó ń kiri, tray tó fi ń kiri ọjà àbí báàfù tó gbé sórí tó fi ń kiri ọjà, ẹ̀yin kọ́ lẹ rà fún wọn. Bó ẹ máa rí pé ìjọba Èkó ó gba àwọn ọ̀dọ́ yìí láàyè, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Púpọ̀ nínú wọn ṣe máa rí wọn ní oríta, àwọn tó ń wa dánfó, tó ń wa taxi, tó ń wa mólẹ̀, tó ń wa ọ̀kadà, ẹ máa fagídí gbowó lọ́wọ́ wọn. Kí ló fà? Torí pé aṣíwájú ó gbà yín láàyè. So tẹ́ bá wo ìyá àgbàlagbà tí ò lè ṣiṣẹ́, tí ẹ̀ fún iṣẹ́, irú ìyá yẹn bẹ́ẹ̀ sìn, tí orí bá ń fọ́ àbí nǹkan kan ṣe irú ìyá yẹn bẹ́ẹ̀ sìn, kò lè lọ sí general hospital àbí health center kó fún ní Panadol extra lọ́fẹ̀ẹ́ àbí paracetamol lọ́fẹ̀ẹ́. Kò sí nǹkan tó jọ, kò sí ìwòsàn ọ̀fẹ́, kò sí ilé ẹ̀kọ́ ọ̀fẹ́. So kí ni Bọ́lá Ahmed Tinubu, kí ló rí gbé ṣe tí gbogbo yín sìn, àbí tí àwọn kan sọ pé dọdọdọdọdọdọdọdọ àfi kó ṣe, tí àwọn kan tẹnumọ́ pé òun ló lè ṣe? Kí ló gbé ṣe? Orú lè kó fún 8 years, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó ti lọ Senate, ó ti lọ gbogbo ẹ̀, gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire, gbogbo ìpínlẹ̀ tó kù, ìwọ ló ń fi gọ́vnọ̀ jẹ́ ń bẹ̀ yẹn, ìwọ ló ń control bẹ̀ yẹn, ìwọ ní bàbá àgbà APC. So kí ló rí gbé ṣe? Ọdún 8 gan tó lò, kí ló rí gbé ṣe lẹ́kọ̀ọ́? Kí ló ṣe fún wọn lẹ́kọ̀ọ́? Kò rí kankan gbé ṣe.
kàkà bẹ́ẹ̀ àwọn ará Èkó over taxation ló fi ń pa wọ́n, tax owó orí ló fi ń pa wọ́n lÉkòó. Pẹ̀lú gbogbo orí tó ń gbà náà lọ́wọ́ wọn náà kò sọ́nà, kò sí nǹkan kan tó rí ṣe fún wọn, kò sí ilé ìwòsàn ọ̀fẹ́, kò sí skul, ilé ẹ̀kọ́ kò sí. Ṣé bí àwọn kan ló ṣèlú ìlú bàbá wa Lateef Jákàndé ń sìn kí Ọlọ́run tẹ́ bàbá yẹn sáfẹ́fẹ́ rẹ̀ ibi tó bá wà sí òun la ṣe ń sọ̀rọ̀ wọn dọ̀la. Àwọn ilé tí Lateef Jákàndé kọ́ tó ń pè káàkiri Èkó, Jákàndé ilé Jákàndé ilé Jákàndé ilé Jákàndé tó fún àwọn òṣìṣẹ́ tó ṣe nípínlẹ̀ Èkó ń gbà yẹn, púpọ̀ náà àwọn tó ti fẹ̀yìntì ń sìn, àwọn pensioners, àwọn aged, àwọn senior citizens, ibẹ̀ lọ rí ń sìn tó lè sọ pé wọ́n fi lè ṣe ilé tó lè tọ́jú orí wọn sí. Ṣé bí à ń gbọ́ bí àwọn pensioners ṣe ń kú tó fẹ́ gbà wọn tó ń kú dànù. A rí àwọn pensioners mi tàbí abẹ́ bíi lọ́ ń sùn torí èlò lẹ̀ ń sọ fún wọn náà gbà tí wọ́n ń ṣiṣẹ́. Ṣé pẹ̀lú gbogbo bí ìlú ṣe lè ń sìn ni wọ́n fẹ́ rí nǹkan tó jọ. Bọ́ ilé tí bàbá wa Lateef Jákàndé kọ́ fún wọn gbà yẹn, púpọ̀ nù wọn ń sìn tó ti fẹ̀yìntì tó wọ́n ṣiṣẹ́ mọ́ àgbàlagbà, irú bẹ̀rẹ̀ ń sìn lọ rí tó ń tọ́jú orí wọn pamọ́ sí. Ẹ wo gbogbo millennium houses tí Bọ́lá Ahmed Tinubu kan gbà yẹn, tó bá ní billions ò lè rà. Ìlú lè dẹ̀ ń sọ fún òṣìṣẹ́ tẹ́fẹ́ kó lọ ra irú ilé bẹ́ẹ̀ yẹn. So fún Bọ́lá Ahmed Tinubu mi ò rí nǹkan kan tó gbé ṣe nílẹ̀ Káàárọ̀-o-jíire. Èkó tó ti govern 8 years mi ò rí nǹkan tó rí gbé ṣe. Ṣó ti yé yín? So kí láǹfààní gbogbo ìta wa ń sọ ń sìn? Kí láǹfààní gbogbo ìta ń sọ? Bẹ́ẹ̀ náà ní sìn ẹ wo Yẹmí Ọ̀ṣínbàjò ó ti ṣe vice president tó ṣe náà kò sí àlàáfíà nílẹ̀ Káàárọ̀-o-jíire dọ́là. Ètò tí mo ṣe gbẹ̀yìn mo play voice note ẹnìkan send sí mi tó ní ká máa sọ fún àwọn warriors tó wà ní Yewa Axis kó máa múra lẹ̀. Láìpẹ́ jẹta àbí jẹrin mo ṣe show yẹn tí mo sọ̀rọ̀ lórí program tí mo play voice note yẹn. Kí ló ń ṣẹlẹ̀ látàná ń sìn, kí ló ń ṣẹlẹ̀ láti jẹta? Ṣé nǹkan tá à ń sọ yẹn náà kọ́ ló ti ṣẹlẹ̀ yìí ń sìn náà ni? Tí àjòjì ó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ lórí, àwa nílé sọ̀rọ̀ ọmọ nílẹ̀ wa. A máa sọ fún Fúlàní pé àfẹ́ báyìí, Fúlàní máa sọ pé irọ́ pé dọ́dọ́dọ́dọ́dọ́dọ́dọ́dọ́. Gbogbo ilé ìdẹ́ ìṣẹ̀lẹ̀ ń sìn Yẹmí Ọ̀ṣínbàjò as vice president ò rí nǹkan kan sọ sí. O kọ̀ wá ń bẹ̀ l'Abuja as a rubber stamp. Ṣé ìwọ ló máa fẹ́ fi jẹ president ń sìn náà? Ṣé ìwọ lè jà fún ẹ̀tọ́ ìran Káàárọ̀-o-jíire? Ṣé ìwọ lè jà fún ìran Yorùbá pẹ̀lú ìwà tó ń wù sí? Tó ti yé yín? Lórí àwọn èèyàn máa ń mú wọ́n ní sátidé tó máa ń da Friday láti mọ̀. Sunday gan náà tó máa da àti sátidé láti máa mọ̀ pé Sunday ọ̀la yìí máa da o. But Yẹmí Ọ̀ṣínbàjò gbogbo látọjọ́ tó ti ń ṣe vice president súrà ẹ̀ ò san wá fún re, ò rí nǹkan kan sọ sí. Gbogbo ìṣòro tó ti ń dé bá ọmọ ilẹ̀ Káàárọ̀-o-jíire tó ti ń dé bá ilẹ̀ Yorùbá látọjọ́ mi ò rí ìgbésẹ̀ kan tó ṣe, mi ò rí ọ̀rọ̀ kan tó rí sọ sí. Ṣé ìwọ la fẹ́ tún dìbò fún? Ṣó ti yé yín? So tá a bá ń sọ̀rọ̀ ń sìn àwọn kan máa rò pé àmọ́ nǹkan tá à ń sọ. Àwọn míì máa lọ gbowó lọ́wọ́ òṣèlú, ìlú lẹ fẹ́ gbà 1,000, 5,000, 10,000 lẹ́ máa fi ta ọjọ́ ọ̀la yín, lẹ́ máa fi lọ jìyà ìyá mi. Bẹ́ẹ̀ ni ìyá mi Mùmúni Ọ̀ṣínbàjò ẹ tí wàá wò náà Délé Mọ̀mọ́dù ìhun náà tún jáde ó ní ó fẹ́ contest. Tẹ́ bá rántí gbogbo last election Délé Mọ̀mọ́dù yìí ó wà nínú àwọn tó kó wa sínú ìṣòro tá a wà yìí. Gbogbo ìgbà yẹn lẹ́ ń campaign fún Buhari, lẹ́ ń canvass fún Buhari. Délé Mọ̀mọ́dù ó wà nínú ẹbẹ̀rẹ̀ lọ́dà ẹ wádìí dáadáa. Ẹ wá kó wa sínú yọ́yọ́ tó ń sìn, ẹ wá bà ti Nàìjíríà jẹ́. Ìsìn lẹ wá sọ pé ẹ lè ṣe. Torí Délé Mọ̀mọ́dù gan-an ó máa ń dùn mí, àwọn míì wọn rórí wọn. Torí tá bá ní pé Yorùbá ló lè ṣe, Yorùbá ló lè ṣe. Yorùbá tí kò bá ṣe fún wa nígbà yẹn ni òun ni Ọbásanjọ́. Yorùbá tí kò bá ṣe fún wa nígbà yẹn ni Ọbásanjọ́. Torí ìgbà tí Ọbásanjọ́ kúrò nú ẹ̀wọ̀n
tó fi jẹ president tẹ bá wò ń gbà yẹn nílẹ̀ gbogbo everything ti súyàn ń gbà yẹn tá à ń bá wọn lógun fà ìgbà ni àwọn Nadeco jáde OPC jáde everybody jáde wọ́n jà títí wọ́n jà fitán Ọbásanjọ́ pẹ̀lú ìyà tí Fúlàní fi jẹ táwọn Haúsá fi jẹ tó tiẹ̀ mọ́ àtìmọ́lé ìwọ ex general tó ti ní experience ó ti ṣe kíní láti 1979 gbàtó ṣe kíní 1979 ó mọ bí ìlú ṣe rí ó mọ bó ṣe ṣèjọba ń gbà yẹn ó mọ bí ìlú ṣe wá rí ń gbà yẹn ìgbà yẹn ni gbogbo wa ń pariwo tí kí ló ń pè Buhari bẹ̀rẹ̀ from Buhari a bọ́ sí ìjọba Abacha ìgbà yẹn ni Nadeco gbogbo wọn ń pariwo ni àwọn kí ló ń pè ìgbà náà ni Bọ́lá Ahmed Tinubu náà ń pariwo pé Yorùbá nation lòun fẹ́ ìgbà náà ni púpọ̀ ní àwọn wèrè tó ta bá ń sọ̀rọ̀ ń sìn àwọn kan máa ní pé àwọn lọ́bẹ̀ Yorùbá nation ìgbà náà ni púpọ̀ ní àwọn wèrè yìí náà on demand fún Yorùbá nation tó ti yé yín Ọbásanjọ́ ń sìn látẹ̀wọ̀n ó wá dé ipò ààrẹ so pẹ̀lú gbogbo ìyà tí Fúlàní fi jẹ ńgbà yẹn Ọbásanjọ́ ìwọ gbogbo ló yẹ kó pàṣẹ àbí ìwọ gbogbo ló yẹ kó ti mọ̀ ńgbà yẹn pé kò sí àjọṣepọ̀ wa pẹ̀lú àwọn wèrè tó so wá pọ̀ mọ́ yìí ó yẹ kó ti mọ̀ pé àjọṣepọ̀ wa kò dán mọ́rán mọ́ láti gbẹ́ náà láti ń pariwo pé 1914 amalgamation ó ti expire 100 years sí pé gbogbo yẹn là ń sọ ńgbà yẹn tí Ọbásanjọ́ gan mọ̀ tó fi tiẹ̀ mọ́nu prison gbà tó jáde kán tó kọ́ kí ni Ọbásanjọ́ ṣe ó wá di ọ̀tá ilẹ̀ Káàárọ̀ Oòjíire ẹ wo bí àwọn kí ló ń pè Buhari bó ṣe sponsor àwọn bandit àwọn terrorist nísìn látọjọ́ yìí sí Buhari kò lè label àwọn herdsmen yìí terrorist àwọn bandit wọn lè pè wọ́n ní bandit wọ́n lè pè wọ́n ní terrorist I mean wọ́n pè wọ́n ní bandit ẹ lè proscribe wọn ẹ lè gbé python dance lọ sí Maiduguri ní Sambisa gbogbo ẹ̀ tí àwọn Boko Haram ti host flag tó ti gbàjọba tí àwọn ìlú mi àwọn lórí ìlú mi wọ́n sọ ransom fún wọn Buhari ò ever ṣogun lọ síbẹ̀ rí Buhari ò ever pa wọ́n bẹ́ẹ̀ rí tó ti yẹn but bàtí wèrè Ọbásanjọ́ ìwọ tó wà president nígbà yẹn lẹ́yìn pé àwọn OPC torí gbogbo ìgbà kan ṣe rí gbogbo nǹkan táwọn sọ ń sìn ẹ̀ àwọn tó kó wa sí àwọn akótilétà àwọn lórí wa àwọn ló kó wa sí gbogbo problem ta níyì torí ìgbà tí Ọbásanjọ́ jáde Ọbásanjọ́ ní agbára ó ní àṣẹ láti dá dúró Ọbásanjọ́ ní agbára ó ní àṣẹ láti pín Nàìjíríà ń gbà yẹn Ọbásanjọ́ ní àṣẹ láti sọ pé kí ọmọ Káàárọ̀ Oòjíire ká dá dúró bọ̀ kò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìjà tí àwọn OPC jà fún Afẹ́nifẹ́re jà fún gbogbo ọmọ Yorùbá ìgbà yẹn àṣẹṣọ̀kan adúró ti pé ìwọ Ọbásanjọ́ yìí o kò kúrò lẹ́wọ̀n ó kúrò lẹ́wọ̀n tán ó dàrẹ́ tán sí ò lè jà fúnlẹ̀ Káàárọ̀ Oòjíire kò sí nǹkan kan tó rí gbé ṣe àwọn tó ń jà fitafita fún ẹ ńgbà yẹn àwọn OPC àwọn ló kọ́kọ́ ṣí ogun ló kọ́kọ́ di ojújà kọ torí mo rántí ńgbà yẹn Ọbásanjọ́ pàṣẹ pé tó bá mú OPC kọ̀ọ̀kan kan shoot on our site tó ti yé yín bọ́ ẹ̀rí ń sìn Fúlàní ń sìn Haúsá ń sìn wọ́n ń groom àwọn èèyàn wọn wọ́n ń gbè lẹ́yìn àwọn èèyàn wọn ẹ̀wọ́n látọjọ́ ìsìtọ́ ni wọ́n ti bọ́dà wa bọ́dà tó tì àlè oúnjẹ jẹ wọ́n ti bọ́dà ilẹ̀ Haúsá Fúlàní dáràn ó máa wọlé true bọ́dà wa Fúlàní máa gbé láyé àtijọ́ sọ̀ǹda kóńdó ni Fúlàní fi ń da ẹran bọ́ nísìn Fúlàní fi AK-47 ń da ẹran wọ́n fi anti-aircraft launcher wọ́n fi ń da ẹran Fúlàní wọ̀lú wọ́n ń pààyàn nípakúpa wọ́n ń jólé wọ́n ń ṣe gbogbo ẹ̀. ẹ káàbọ̀ bàbá mi Abíọ́lá Oyèbádé ó tán ni ṣó ti yé yín Fúlàní Buhari ó ń gbè lẹ́yìn àwọn èèyàn tí wọ́n ń sìn Ọbásanjọ́ tó yẹ kó gbè lẹ́yìn ilẹ̀ Káàárọ̀ Oòjíire lẹ́yìn kó gbè kó ró wa lágbára ńgbà yẹn kó ró àwọn OPC lágbára ń sìn kó ró ìran yẹn lágbára pé tó ti mọ̀ pé Fúlàní wọn ò fẹ́ wá fún re wọ́n fẹ́ gbalẹ̀ wa ni àwọn Haúsá yìí fẹ́ gbalẹ̀ wa ni tí wọ́n mọ̀ yẹn tó lẹ́ ti jìyà ìwọ tí Abdulsalam kí ló ń pè Mustapha ó lọ́ṣọ lẹ́yìn ẹ gbogbo ọmọ Yorùbá ń sunkún gbà yẹn fún ẹ wọ́n jà fitafita fún ẹ kó kúrò nú ẹ̀wọ̀n
ó wá jáde tán OPC tó yẹ kí wọ́n gbé lẹ́yìn kó jẹ́ pé ìwọ ló máa sponsor pé ok yes o kó kọ́kọ́ ró wọn lágbára náà pé a fẹ́ kúrò nílẹ̀ kárọ̀ a fẹ́ kúrò ní Nàìjíríà a fẹ́ dá dúró ṣe bí àwọn ilé ẹ̀kọ́ jà fitafita ń sìn but ó wà against wọn oníkọ́ shoot OPC aside oníkọ́ arrest wọn bóyá sọ nìyẹn oníkọ́ and arrest them if they don't know ṣe kíní kan if they don't surrender for arrest you shoot them aside tó ti yé yín the same ìwọ Ọbásanjọ́ olọ level ló di ní Rivers State torí kíni wọ́n kó epo torí bẹ́ẹ̀ o rán sójà lọ síbẹ̀ yẹn sójà wọ́n rape ńgbà yẹn ṣe rí pé Yorùbá ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn àwa gangan la kọ́ àwọn Fúlàní yìí àwọn la fún aláìdí ẹ̀ yìí torí wọ́n ní tá bá ta aráalé wọ́n ní tíyàn bá ta aráalé ẹ̀ lọ́pọ̀ kò rí rí là lọ́jọ́ ọ̀wọ́n Ọbásanjọ́ ti ta wá lọ́pọ̀ that is why we are suffering now nísìnyí a lọ sí ibẹ̀ yẹn ń sìn a lọ sí kí ló ń pè Ọbásanjọ́ ó rán àwọn sójà lọ sódì wọ́n level lòdì sójà bẹ̀rẹ̀ sí máa rape sójà rape àwọn obìnrin wọn ọ̀pọ̀ àwọn nípakúpa ń gbà yẹn náà lòdì ìwọ Ọbásanjọ́ náà torí ìgbà yẹn náà torí Tinubu kò fẹ́ tẹ̀lé structure àwọn federal government yẹn náà Tinubu dá ẹ̀rọ pé 20 local government ló wà ní ìpínlẹ̀ Èkó Tinubu dá 32 local government sí torí kó lè dọ́gba pẹ̀lú structure àwọn Fúlàní yìí ìwọ Ọbásanjọ́ náà ló kàn gbà yẹn o sanwó kankan fún Tinubu o fún Èkó ní allocation kankan mọ́ ṣó ti yé so kí mẹ́nu kó lè yọ ọba kí tó padà sí Délé Mọ̀mọ́dù torí láì pé òun ló ṣí mi lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́ kí tó padà sí bẹ́ẹ̀ náà torí tí mo sọ pé Ọbásanjọ́ ká ní a fẹ́ sọ pé Yorùbá máa for president Ọbásanjọ́ ni ló yẹ ká ti gbà láàyè nígbà yẹn òun ló yẹ kó ti bá a gba Yorùbá nation tí Ọbásanjọ́ bá lè gba Yorùbá nation fún wa ní 1999 bàtà bẹ̀rẹ̀ democracy mi ò tí Yorùbá kankan ká fẹ́ sọ pé ká fún ní ààyè president ká máa ní òun ló máa gbà fún wa irọ́ ni ẹ máa wo Délé Mọ̀mọ́dù tá à ń sọ yìí ń sìn bẹ́ẹ̀ ni ẹbọra ni ẹ wo Délé Mọ̀mọ́dù yìí láyé tí mo sọ pé ìwọ canvas fún kínní láyé Hope 93 ó canvas fún Abíọ́lá ó ṣe fún Abíọ́lá ìwọ Délé Mọ̀mọ́dù náà ó sá lọ sí exile Ìbàdàn fẹ́ mú ẹ ìgbà náà ló ń ṣe kí ló ń pè Radio Kudirat pẹ̀lú gbogbo ilé yìí ń sìn tó ṣe ń gbà yẹn ṣé ó yẹ kó tó wá padà wá ń sìn sọ pé ó fẹ́ ṣe president ní Nàìjíríà tí ìwọ mọ̀ pé Nàìjíríà ò lè work Fúlàní ò lè fún yín ní nǹkan tẹ́ fẹ́ wọ́n ti sọ fún yín pé wọn ò fẹ́ restructuring wọ́n ti sọ fún yín pé wọn ò lè zone presidency wọ́n ti ní tó bá mọ̀ pé o fẹ́ ṣe president o go to the polling booth let the vote judge tó ti yẹn àwọn kìíní yìí sí wọ́n ti sọ pé àwọn ni born to rule wọ́n fẹ́ hold on to power tó ti yẹn so irú ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń sìn Bọ́lá Ahmed Tinubu Délé Mọ̀mọ́dù Yẹmí Ọ̀ṣínbàjò mi ò tí ì rí ipa mi ò tí ì rí bẹ́ẹ̀ ṣe gbé ilẹ̀ Yorùbá ilẹ̀ Káàárọ̀ Oòjíire mi ò tí ì rí ìdàgbàsókè tẹ̀ ṣe sílẹ̀ Káàárọ̀ Oòjíire tí ẹ máa sọ pé ká trust yín sìn pé ẹ̀yin o ká kí gbogbo Yorùbá o ká padà o ká dìbò fún yín o pé tá a bá dìbò fún yín tán a máa gba Yorùbá nation through yín mi ò tí ì gbàgbọ́ nu yín ẹ rí kankan gbé ṣe gbogbo nǹkan náà ìbò máa ń pè ní legacy ẹ ní legacy kankan gbogbo past ẹ ní good past ṣó ti yé yín ìwọ Délé Mọ̀mọ́dù ó lọ láti gbà yẹn irin tó rìn láti kí ló ń pè láti sẹ̀mẹ̀ bọ́dà ó sá lọ Kútọ́nù tó Tógò tó Ghana kó tó lọ sí UK ńgbà yẹn tó ń sá kọ́ máa pa ẹ́ ìwọ mọ̀ ó ti ní experience ó ti mọ̀ pé mùjẹ̀mùjẹ̀ làwọn Fúlàní yìí mùjẹ̀mùjẹ̀ làwọn Haúsá yìí ó ti mọ̀ pé wọ́n fẹ́ hold on to power so kí ló dé dá pé ìsílẹ̀ rò pé wọ́n lè fún yín even gan àwọn wèrè tó lọ́n canvas pé ká dìbò fún Yorùbá máa fún 2023 tá bá dìbò fún Yorùbá máa 2023 deputy ẹ̀ vice president owó ọ̀rọ̀ jẹ́ Haúsá tá bá dẹ̀ wo náà pẹ̀lú gbogbo bó ṣe pín wọ́n ní more states jù wá lọ àwọn ló pọ̀ jù nínú senate àwọn ló pọ̀ jù nínú legislative arm so kí la fẹ́ ṣe ń sìn house of reps àwọn ló pọ̀ jù
Senate àwọn ló pọ̀ jù bẹ́ẹ̀ ṣé Yorùbá fẹ́ pàṣẹ ń sìn àbí afẹ́ sọ pé afẹ́ pàṣẹ kan tí afẹ́ gbé òfin kan lẹ̀ wọ́n máa vote wa out tó ti yé yín wọ́n máa vote wa out and moreover àwọn people yìí wọ́n lè fún yín ní presidency 2023 wọ́n ti sọ wọ́n ní go to the polling booth no zoning ok ṣé tó bá fẹ́ sí ok tó bá ní kó fẹ́ zone ẹ̀ sí west àbí east ṣé yẹ kí Àtíkù náà máa gbára di ìbò ṣé kí lórúkọ máa yìí ní Ganduje àbí kí ló ń pe gọ́vnà yìí ṣé ó yẹ kó náà máa múra ṣó ti yé yín bọ́ gbogbo eléyìí ń sìn à ń sọ fún yín ẹ̀yin wa ò fẹ́ gbọ́ ẹ̀yin olórí wa ò fẹ́ gbọ́ Bọ́lá Ahmed Tinubu ó lọ sí Kánò ó lọ sí Kaduna ó lọ ń fún wọn lówó ó lọ ń kọ́ iléèwé fún wọn ó lọ ń kọ́ gbogbo ẹ̀ fún wọn adẹ̀wà ń bíbá nílẹ̀ ó ti wá ní iléèwé gidi bíbá bẹ́ẹ̀ ni ìyá mi Àtíkù my food bẹ́ẹ̀ ni bàbá mi Abíọ́lá Oyèbádé mo like ọ̀rọ̀ yín yẹn àwọn tí ò ní legacy they cannot have posterity let us not be deceived jàre bẹ́ẹ̀ ni ẹ má lè ká tanra wa kò sí nǹkan tá a pípé lè gbé ṣe kò sí nǹkan tó lè ṣe irọ́ ló ń pa fún wa ẹ wo Luka Bọ́lá Ahmed Tinubu ẹ wo bí máyẹ̀ náà ṣe rí gbogbo yẹn gan gimmicks lélẹ́yìí ẹ má lè ká tanra wa tí wọ́n ti fún àwọn agitẹ́tọ̀ kan náà tí wọ́n ti fún wọn lówó Ọlọ́run ló ní pé wọ́n ti mú wèrè ilé gan ní Scotland Adéyínká grandson ká ní wọ́n ti mú sí ẹnu ẹ̀gan kò bá máa dó boroboroboroboroboroboroboro ìwọ́n tó ń bu ló ń bu Adéyínká grandson báyìí òun bu Sunday Igboho òun bu àwọn Yorùbá nation òun sọ̀rọ̀ sí wa ṣé tiẹ̀ ò ti dé báyìí ẹ̀ǹsì náà níbi tó wà ní. àwa ò sọ pé a fẹ́ jà a sọ pé a fẹ́ dágúnlẹ̀ ìwọ Adéyínká grandson ló máa sọ pé ó fẹ́ destroy pẹ̀lú chemical weapon atomic bomb ìgbàkan àwo kan Fúlàní dẹ̀ wọ́n bẹ̀ wọ́n ń pa wá lójoojúmọ́ òòrí chemical weapon òòrí atomic bomb lọ lò fún wọn ṣó ti yé yín so ìkọ́ táwa ń sọ ni pé àwa ń sọ pé àwa ò fẹ́ mọ́ we have the right ẹ̀tọ́ wa ni láti sọ pé a fẹ́ dá dúró àbá yín ṣe mọ́ ní Nàìjíríà àbá Fúlàní ṣe àbá mùjẹ̀mùjẹ̀ ṣe bàbá wèrè kan ṣe program kan lálẹ́ yìí ní ìrọ̀lẹ́ yìí mo dẹ̀ pé wọlé mo dẹ̀ sọ pé wá àgbàlagbà ní gbogbo kọ́tẹ́ ẹ̀ sọ yìí kì í ẹ̀ nídẹ̀ next ó gbé picture mi síta ó ní kọ́ máa wá mi Nàìjíríà pé ó máa nà mí pé mo gbọ́dọ̀ jẹ gbà fún kíni David Hamilton mo ní o fẹ́ nà èmi lẹ́gbà tó bá dìgbà yẹn mi ò bó ń sì mo ti sọ fún ẹ ilé kì í ṣe pé bójúbójú bẹ́ẹ̀ mọ́ we are sick and tired of this Fulani government we are sick and tired of Nigeria we are sick and tired of one Nigeria a fẹ́ dá dúró ẹ wo kọ́tà ń sọ ìjẹ́ ni mo sọ fún yín voice note ẹ mo play ẹ máa wá ǹsìn kan máa tún play ẹ kí tó parí ètò tí mo play mo sọ fún yín pé àwọn warriors wa tó wà ní Yewa Azeez kẹ lọ múra lẹ̀ àti ìsọ ǹsìn kò tí tó ọjọ́ méjì wọ́n ti strike ká wà nílẹ̀ wa kí Fúlàní máa dáná sun wọn mọ́nulé kọ́ máa pa ẹ wo kọ́ tó ṣe ní gàngán gbà yẹn náà ọmọ ìkókó tó ti dẹ́ṣẹ̀ ẹ dáná sun ọmọ lọ́mọ ẹ dáná sun àfihàn ọba ṣé àwa lè dán yẹn wò ni a lè dán yẹn wò ó fún nǹkan kan lọ sí kí ló ń pè àwọn ìlú tó ń ṣe core north bí irú Plateau Kaduna àwọn ìlú tó ń ṣe core north a lè lọ dán gbogbo nǹkan tó ń dánwò bíbá ẹ wò fún wa a máa wà nílẹ̀ tiwa Fúlàní àwa jí ọba gbé nínú ààfin agbẹ́ ọba lọ sínú igbó orí adé ọjọ́ 5 orí adé tó sanwó láti gbára ẹlẹ̀ wọ́n pa Olúfọ̀nà last year ṣe ti gbàgbé ni ọmọ bàbá Afẹ́nifẹ́re yìí náà wọ́n pa obìnrin káàrí kankan ṣe sí Dr. Aboride wọ́n pa ìyá ilé epo yẹn wọ́n pa alájà ọkọ lóyún náà wọ́n pa bẹ́ẹ̀ lọ́n ṣe ń pa lójoojúmọ́ ìdóṣẹlẹ̀ Lagos Abẹ́òkúta expressway níbi last week ẹ̀yìnbọn pa driver ní the steering ẹ̀yìnbọn fún ọkọ lẹ́sẹ̀ ẹgbéyàwó lọ adé gbogbo ilé dẹ̀ ń ṣẹlẹ̀ àwọn olórí wa dẹ̀ ń wò wá
tó ti yé yín. So bí mo ṣe ń sọ yìí, a lè gbà fún anybody wọn, àwa ò ní gbàgbọ́ nínú Nàìjíríà mọ́. Báyìí lè ń sọ pé kì í ṣe ìjà, kì í ṣe ìjà, kì í ṣe pé a fẹ́ dá ogun lẹ̀. It is a peaceful process. We have the right to sọ pé a fẹ́ Nàìjíríà mọ́, a fẹ́ dúró lórí Nàìjíríà mọ́. Ṣó ti yé yín? So ìdí tá a fi sọ fún yín náà ni ẹ̀ ń sìn, a fẹ́ election 2023. Kì í ṣe a fẹ́ dá gbólẹ̀ bí a fẹ́ dá lóru. But a fi ń tó yín létí, ìwọ tó yẹ pé ọmọlúwàbí lẹ̀ káàárọ̀ òjìrè ni ẹ. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ta ọjọ́ ọ̀la ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé ìrẹ́jẹ ti tó gẹ́, tó ń ṣe ọmọ àlè lẹ̀ káàárọ̀ òjìrè, ẹ má tẹ̀lé òṣèlú. Ẹ má tẹ̀lé politician ní 2023 àti sọ fún yín. Ṣó ti yé yín? Ẹ má tẹ̀lé wọn. Ẹ má dìbò, ẹ má campaign, ẹ má canvass fún wọn. Ṣó ti yé yín? A sọ fún yín, we don't want a Yoruba president. We don't want election 2023. All we want is Yoruba nation. A fẹ́ restructuring. Ṣó ti yé yín? Kí lẹ fẹ́ restructure? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ restructure. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ní ẹ fẹ́ dìbò fún Yorùbá man fún 2023 tí a máa ní ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́ Ìyálájé, Yorùbá nation no going back. Ṣó ti yé yín? Kò sí bá ṣe fẹ́ sọ pé a fẹ́ dìbò, kò lè ṣẹlẹ̀. Nísìn Délé Mọ̀mọ́dù ó ti wá ń sìn, ìwọ tó canvass Buhari fún Buhari ní 2023 tó ń canvass against Goodluck. Nísìn wọn gan ti sìn, ó ti kúrò lé APC, ó ti bọ́ sí PDP. So ìdí tẹ́ máa fi mọ̀ wọ́n pé àwọn pípù yìí wọn ò ní nǹkan tó fẹ́ offer. Inú wọn ló ń jà fún àti fámìlì wọn. Ìjẹkújẹ nǹkan tó fẹ́ jẹ ló ń jà fún. Wọn ò jà fún òmìnira wa, wọn ò jà fún ọjọ́ ọ̀la wa, wọn ò jà fún kó lè dá fún wa. Ṣó ti yé yín? So ẹ má jẹ́ kó tàn wá, do not be deceived. Do not be deceived, they are not fighting for you. So kí àwọn kan máa jáde ń sìn pé báwo la fẹ́ ṣe, àwọn kan máa jáde ń sìn, wọ́n máa gbé stupid theory jáde. Wọ́n ní báwo lè fẹ́ gba Yorùbá nation tá a bá sin power, tá a bá ṣe gbá. Ṣé àti ìsìn power rí ni? Àti wà ń power rí. Ọbásanjọ́ was president for 8 years now. Kí lórí ṣe ń gbà yẹn? Ṣé ìgbà yẹn àti ìsọ̀pá fẹ́, ṣé ìgbà yẹn àti ìmọ̀pá fẹ́ gba Yorùbá nation ni? Ṣé ìgbà yẹn àti ìsọ̀pá fẹ́ dá dúró ni? Ìgbà yẹn àti fẹ́ dá dúró. Ìgbà yẹn àti mọ̀ pé Fúlàní rẹ̀ wá jẹ. Ìgbà yẹn àti mọ̀ pé Nigeria is not one. Láti ìgbà yẹn náà láti mọ̀ pé gbogbo resources wa, àlùmọ́nì wa ni Fúlàní gbà lọ́wọ́ wa. O láti ìgbà yẹn láti mọ̀ náà, bọ̀ kí la rí ṣe ń pa yẹn? Kí la rí ṣe? Kí ló Ọbásanjọ́ rí ṣe? So ní sísè sọ pé kinní kan ẹ wo Fúlàní ò lè fún yín kankan. Gbogbo ilẹ̀ wọn, ilẹ̀ kí ló ń pè, ilẹ̀ aṣálẹ̀ ni, wọn ò ní kankan. Epo wa, seaport àti gbogbo àlùmọ́nì wa tán ní bíbá ẹ̀ sìn, torí ẹ̀ lọ́ ṣe ń ṣe gbogbo ilé ìtàn ṣe yìí. Ó nǹkan mo tún gbọ́ ìtàn kan pé màálù tó ń dà kiri àdúgbò, ẹ lọ confirm ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n ní ìmí inú wọn pé wọ́n máa ń fún wọn ní kí ló ń pè bí detector tó máa ń detect kí ló ń pè wúrà àwọn bí precious stone nílẹ̀ ẹlẹ̀, wọ́n máa fi sára màálù. So bó ṣe ń rìn kiri káàkiri inú igbó wa, bó ṣe ń rìn káàkiri inú igbó wa yẹn, wọ́n máa wò. Ẹ jọ̀ọ́ ẹ má bá mi tẹ love and like button ẹ jọ̀ọ́. Àti ìsàn kankan, àti ìṣe kankan lẹ́tí fẹ́ máa flag wà báyìí. Ẹ jọ̀ọ́ ẹ má bá mi tẹ love and like button. Ṣó ti yé yín? Wọ́n máa fi metal detector sí wọn lára. So bó ṣe ń rìn káàkiri nílẹ̀ wa, tó ń rè pé èmi ni wọn ẹ̀ pé màálù lọ ń dà. Irọ́ ni. Tí kìíní ẹ̀ bá ti dún pópópópó lẹ́ẹ̀, ó ti mọ̀ pé precious stone kan wà nílẹ̀ yìí o, àlùmọ́nì kan wà níbẹ̀ báyìí o. Ìgbà ilẹ̀ máa rí pé wọ́n máa lọ sọ fún àwọn èèyàn wọn. Ìgbà ilẹ̀ máa rí pé Chinese àwọn kìíní, ìgbà ilẹ̀ máa rí pé ìjọba wọn, wọ́n máa lọ tà, wọ́n máa gbé Chinese wọlé. Pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ kan nílẹ̀ wa, àwọn olórí wa, àwọn ọba àwọn kan tẹ́ ń gbélé wa fún Chinese, tẹ́ ń gbélé wa fún Fúlàní, tọ́lọ́ ń wa gold wa. Gbogbo àlùmọ́nì wa táyé pé tá bá ti gba orílẹ̀-èdè tiwa. Ẹ wò náà látọjọ́ yẹn ṣe seaport wa, àwọn ló ń control ẹ̀. Gbogbo ọdún yẹ ká fi ṣe àǹfààní fúnra wa, àwọn ló ń lò ó sìn. So nǹkan tó yẹ kẹ́ tó tọ́jú again kó jẹ́ pé ẹ lọ sí ìgbà kan tí kí ló ń pè àwọn foreign country
bóyá pé ṣe Amẹ́ríkà ni àwọn tó ń ra oil wa àwọn míì wọ́n máa ra company wọ́n máa ra títí wọ́n máa ní reserve wọ́n máa ní oil reserve káyọ̀ pé tó o bá ra oil yẹn gan tó o bá ra crude bíi for the next 20 or 30 years àwọn míì ti store reserve yẹn síbẹ̀ wọ́n ní reserve nǹkan tó pè ní reserve ajẹṣẹ́kù so nǹkan tó yẹ ká gan tọ́jú bíi kí la máa pè é sí bíi inheritance fún ilẹ̀ wa ká tọ́jú ká ní àjẹṣẹ́kù irọ́ ni ẹ̀yin olè wọn bíà akótilétà olórí ìta ní ẹ tún máa lọ gbé kí ló ń pè ẹgbẹ́ Fúlàní wọlé ẹgbẹ́ Chinese wọlé wọ́n máa bẹ̀ sí máa. tábà rò dáadáa gbogbo ilé ìta à ń sọ yìí kò lè work gbogbo 2023 kò lè work ṣó ti yé ẹ wò ń sìn ok a ní sìn ok nínú Nàìjíríà tá a sọ pé a wà ní Nàìjíríà ń sìn ta ní ok a ní 3 major group Yorùbá Haúsá àti Ìgbò a ní kí ló ń pè Nnamdi Azikiwe International Airport nílẹ̀ Ìgbò a ní Aminu Kano International Airport nílẹ̀ Kano tiwa gan nílẹ̀ Káàárọ̀ Oòjíire ń sìn tó yẹ ká sọ bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ International Airport o tó ti yé yín kí ló wá sọ Murtala Muhammed so pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yín sí ó yẹ ká máa lórí wa wò ó yẹ máa sọ fáwọn yọ think first Yorùbá first ní ẹ kó tó tó kó fẹ́ jẹ senator ó fẹ́ jẹ governor ó fẹ́ jẹ anything Yorùbá ló jẹ́ náà so kí ló tó yẹ pé ẹ á máa tara wa lọ́pọ̀ máa sọ fún yín think Yorùbá first tó ti yẹ yín think Yorùbá first ẹ wò ń sìn wọ́n pa MKO Abiola àṣẹ ń gbọ́ ń sìn pé wọ́n pín owó títí kan àwọn lọ́balọ́ba wa wọ́n pín owó kàn yín ẹgbàwó kì í ṣe pé ẹgbàwó ẹ̀mí àjòjì o kì í ṣe pé ẹgbà owó ẹ̀mí fọ́rínà láti pa fọ́rínà owó ọmọ yín owó tó jẹ́ pé ọmọ tí yín ni èèyàn tí yín ni ẹgbà owó ẹ̀mí ẹ̀ láti fi dá ẹ̀mí ẹ̀ kúrú torí kíni torí nǹkan tẹ́ fẹ́ jẹ ṣé gbogbo yín tẹ́ gba owó yẹn sì ṣé ẹ̀ tí ì ná tán púpọ̀ ní gbogbo ṣúọ̀ gbogbo yín tẹ́ gba owó yẹn ti ná tán irú owó kẹ̀dẹ̀rẹ́ yẹn sì wọ́n ẹ̀ lè fi ṣe kankan ẹ̀ lè fi gbogbo owó yẹn ẹ̀ lè fi tẹ́ gbà yẹn gbà ẹ̀ lè fi ṣe kankan tẹ́ bá fi tọ́ ọmọ gbá nígbà yẹn ọmọ yẹn ò lè wúlò fún yín gbogbo dúkìá tẹ́ bá fi kójọ ńgbà yẹn gbogbo ẹ̀ ó máa wọlé lójú ẹ̀mí tẹ́ gba owó tẹ́ ṣe wà láyé tẹ́ bá ti kú ṣó ti yé yín the same thing náà ń sìn ṣe Sunday Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà kí ni bàbá yìí ṣe bàbá yìí kàn jáde kiri sí pé Yorùbá nation awareness ẹ má pa wá security ètò ààbò tẹ́yìn ìjọba ò lè ṣe ẹ wo ń sìn àná ló pé àbí ìjẹta ló pé kí ló ń pè ọdún kan tí bàbá Sunday Ìgbòho lọ sí Gọ̀gàn first time tó lọ lé Sẹ́ríkì láti ìgbà yẹn sìn àti gbọ́ pé ń sìn pé àwọn ará ìlú Gọ̀gàn àwọn farmers wọn ti padà sóko wọ́n ní ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ tó ti yé ká ní wọ́n gba bàbá yìí láàyè kó tọ́ gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pẹ̀lú àwọn èèyàn tiẹ̀ títí lọ sí Yewa nǹkan kan bẹ́ẹ̀ yẹn gbogbo tó ń ṣẹlẹ̀ Yewa ń sìn kò ní máa ṣẹlẹ̀ mọ́ ẹ̀wẹ̀ èèyàn mélòó ló pa láti jẹ táǹsì ní Yewa tó dáná sun ṣe gbogbo ẹ̀ dúkìá ti sọnù ẹ̀mí ọmọ Yorùbá ń sọnù lójoojúmọ́ ẹ̀mí Yorùbá ń sọnù lójoojúmọ́ wọ́n ń pa wá lójoojúmọ́ láì tó ọjọ́ ikú Ọlọ́run ká ní ikú Ọlọ́run kan ló ń pa wá tó yẹ bá ní pé èèyàn sùn Fúlàní lọ àtàkẹ́ ikú Ọlọ́run kọ́ afọwọ́fà ni àti àìbìkítà àti pé à ń kóra wa tà torí tí àwọn olórí wa bá wà tó pé àti tó yẹ ó yẹ kó ti dáwọ́ bàjẹ́ ìdúró látọjọ́ yìí tó ti yé yín nísìn Délé Mọ̀mọ́dù ó ti cross láti PDP láti APC ó ti lọ sí PDP bẹ́ẹ̀ náà la máa rí púpọ̀ náà tó máa tún kó láti APC lọ sí PDP ọkàn máa sáré kiri wèrè kí ló ń pe wèrè eléyìí náà tó wá kí bàbá wa Sunday Igboho
Fẹ́mi Fani-Káyọ̀dé ìwọ náà bú Buhari títí o fẹ́ kú sí PDP ńgbà yẹn òun bú Buhari o ti ṣépè pé o ò lè bá Buhari ṣe nísìnyí níbo kí ló lọ o tún padà at the end of the day o lọ bẹ̀ Buhari ni you have gone back to APC Fẹ́mi Fani-Káyọ̀dé so ṣé gbogbo àní la fẹ́ dúró tilẹ̀ ṣé gbogbo àní la fẹ́ fojú jọ ni a lè fojú jọ àwọn pípù yìí tó ti yé yín so ìdí àwọn ọlẹ́sìn tí wọ́n máa bẹ̀ yín ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin bàbá yìí ìyá mi a máa bẹ̀ yín ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹjọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín torí ọjọ́ ọ̀la wa ni ọjọ́ ọ̀la ọmọ wa ni torí ilẹ̀ wa ni torí ìgbésí ayé wa ni torí ìran káàárọ̀ òjíire la ṣe ń jáde síta là ń sọ̀rọ̀ yìí tó ti yé yín àwa ò fẹ́ ìyà ti tó gẹ́ ká ní ìyà bí àwọn bàbá wa ṣe jà títí ká ní gbogbo ìgbà ilẹ̀ ẹgbẹ́rùtù àwọn bàbá wa yìí a máa ti bọ́ lóko ẹrú but àìbìkítà ìjẹkújẹ wọn bíà la fi ń tara ọlọ́pọ̀ ní Fúlàní fi ń ṣe wá báyìí ẹ tútù wé again títí kan kí ló ń pè ẹ wo ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire wá ń sìn àwọn wèrè yìí àwọn Fúlàní Haúsá tó wà káàkiri ń sìn tó ń gun ọ̀kadà àwọn tó ń ṣe kọ̀ndẹ́mà àwọn tó ń ṣe bólà ṣe rí pé wọ́n tún bà ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ nílẹ̀ wa yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń sọ pé nílẹ̀ káàárọ̀ òjíire wọ́n ní ọmọ kékeré òun ya wèrè tí kò bá nídìí wọ́n irọ́ ní ń sìn lọ́wọ́ yìí ń sìn majority of ọ̀dọ́ wa ń sìn wọ́n ti ń di wèrè àwọn ọmọ tó tó 20 years púpọ̀ ní wọ́n ti ya wèrè tán sí gbòòrò tó ti yé yín kí ló fà á torí àwọn Fúlàní yìí ń sìn àwọn Haúsá yìí ń sìn wọ́n ti wá mo máa ń sọ fún yín pé àṣà tiwa kò jọ àṣà wa àti tiwọn kò papọ̀ tó ti yé yín ẹ máa rí Fúlàní ẹ máa rí Haúsá tó lọ ń gbé mú sókàwé ó ń fi sókàwé torí ó fẹ́ highness ẹ máa fi sókàwé ẹ máa gbé mú sí sókàwé ẹ máa fi sókàwé ẹ máa gbé ìgbẹ́ aláǹgbá ẹ fi sínú omi ẹ máa fi oríṣiríṣi gum ẹ máa fi gum oríṣiríṣi hard drugs nísìnyí ẹ wò ń sìn wọ́n ti introduce enough hard drugs sílẹ̀ wá ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé àtijọ́ tẹ bá rí ẹni tó mú gbó àwọn ẹ lè rí ẹ bí àwọn òórùn ẹlẹ́kan máa gbọ́ tẹ bá ń kọjá ń gbà yẹn gan ó dẹ̀ níbi tẹ máa kọjá ń sìn tẹ máa ń gbà yẹn tẹ máa gbọ́ òórùn gbó bọ̀ kì í ṣe bẹ́ẹ̀ láyé ìsìn mọ́ lọ́wọ́ yìí gan ṣe àwọn ọmọ wa wà á mú gbó mọ́ ń sìn wọ́n ti wá gbé oríṣiríṣi egbògi olóró jáde síta ìbẹ̀lẹ̀ máa rí ice ẹ máa lé ẹ máa ice Colorado loud nkankan tó ti yẹn tí àwọn àbókì yìí mu àwọn Fúlàní yìí mu àwọn Haúsá yìí mu wọ́n ti ṣe títí ń sìn àwọn ọ̀dọ́ wa àwọn youth wa ẹ lọ káàkiri nílẹ̀ káàárọ̀ òjíire ẹ lọ sẹ́kọ̀ọ́ púpọ̀ iná ẹ máa rí fídíò wọn náà ẹ máa rí tọ́mọ ní wọ́n ti gbọ́jà ta ló introduce ọjà yìí sí wọn àwọn Fúlàní àwọn Haúsá yìí ni níbo ló ti ń ta àwọn drugs yìí ibi tó jẹ́ bí kára àbókí bí sábó ọjà àbókí sábó bólà àwọn ibẹ̀ ló ti ń ta gbogbo egbògi olóró yìí so pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn àwọn olórí wa yìí àwọn ọ̀jẹ̀lú yìí ń sìn wọn ò tí ì ní nǹkan kan ṣe sí ẹ̀ tí ì fọ ìlú ẹ̀ tí ì fọ àgbègbè yín ẹni ẹ fẹ́ jáde fún 2023 president ni mo fi sọ fún yín ni ẹ má dẹ́kọ́tọ̀ yín jẹ àfẹ́ restructuring àfẹ́ Yorùbá man for president 2023 1999 constitution àfẹ́ mọ́ 1999 amalgamation ti expire àfẹ́ wọ́n Nàìjíríà mọ́ àfẹ́ kí a dìbò 2023 new election 2023 à ń sọ nǹkan tá a fẹ́ nìyẹn nǹkan tí gbogbo Yorùbá fẹ́ nìyẹn nǹkan tí gbogbo ìran káàárọ̀ òjíire fẹ́ nìyẹn nǹkan tí Ẹlẹ́dàá wa fẹ́ nìyẹn nǹkan tí Elédùmarè gan fẹ́ fún wa ń sìn nìyẹn ṣó ti yé yín so ẹ má lè ká tanra wa ẹjọ́ ẹ má lè ká tanra wa ẹ má lè kẹ́ anybody tàn wá ẹ má lè kẹ́ anybody tàn wá kò sí ni restructuring kankan ò lè work Haúsá ò lè restructure wọn ò lè zone presidency torí wọn ò ní kankan gbogbo àlùmọ́nì ọ̀dọ̀ wa ló ti rí gbogbo ilé wọn aṣálẹ̀ ni Zamfara wèrè gan tán ní wọ́n ní góòdì gan àmọ́ kókó góòdì wọn tán níbẹ̀ tó ti yé yín
so kí ló tún ní kò sí ìbáṣe wàyí gan mi mọ ìdí táwọn kan fi ń bẹ̀bẹ̀ tí jẹ́ pé àwọn ọmọ ìran Yorùbá ìran Káàárọ̀ Oòjíire ẹ máa bẹ̀bẹ̀ fún wọn Nàìjíríà ẹ máa fẹ́ kú sí wọn Nàìjíríà tó ti yé yín kì í ṣe àwa kọ́lá nídìí wọn àwọn ló nídìí wa wọn ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà wa tó ti yé yín wọn ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà wa torí ká ní àwọn tó ní gbogbo nǹkan tá a ní sí látọjọ́ yìí sì ṣe pé gbogbo tó ń ṣẹlẹ̀ ń sì ṣe rò pé àwọn gan ṣe rò pé wọn ti ní sọ pé ọ̀gá àbá ń ṣe mọ́ ni wọ́n máa ti dá dúró tí wọ́n ti pẹ́tipẹ́ náà so ẹ jẹ́ kẹ́yẹ ẹnu tiwa náà kò nílẹ̀ Káàárọ̀ Oòjíire bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó ti yé yín ẹ gbàgbé pa 2023 ẹ gbàgbé pa 2023 wọ́n ń pè láfọbàjẹ́ tabari ẹ̀wù náà lóòótọ́ ká ní ẹ dúró ní ibi tẹ́mà ẹ dúró ní ipò àgbàlagbà ẹ dúró ní ipò ọmọlúàbí afọbàjẹ́ ní lóòótọ́ tó ti yé yín afọbàjẹ́ ní lóòótọ́ tí tẹ́ bá wo for how many years nísìnyí nǹkan tẹ́ bá wọn po nígbà yẹn tẹ́ bá PDP pò bẹ́ẹ̀ ṣe lè di Èkó mú from Èkó ẹ mọ Western State tẹ́ gbà fún APC tó ti yé yín gbogbo iye ló yẹ kẹ́ ti lò gbogbo iye ló yẹ kẹ́ dúró tì wá kẹ́ dúró tì láti ìgbà pé òkè o Yorùbá fẹ́ dá dúró ẹ̀yin kan ti sọ tẹ́lẹ̀ átíkù yẹn ọjọ́ tí bá tún rí tó wà gàdàgbà tẹ́ sọ pé Yorùbá nation ẹ fẹ́ màá tún gbé jáde wá kí gbogbo aráyé rí tó ti yé yín ẹ dúró nípò ayé yín ẹ dúró bẹ́ẹ̀ ṣe máa dúró ẹ dúró fún Yorùbá race you are Yorùbá man first ẹ gbàgbé pé ẹ lọ ń bá Fúlàní ẹ lọ ń lọ́bì Fúlàní ẹ lọ ń dọ̀bálẹ̀ fún Fúlàní ẹ lọ ń bẹ Fúlàní torí ẹ fẹ́ jẹ màálù torí ẹ fẹ́ jẹran ẹ ń pe màálù brọ̀dà tó ti yé yín àwa ò fẹ́ election 2023 a ṣe ń tẹnu mọ́ a dẹ̀ ń dúró ti ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ ogun kì í ṣe ọ̀rọ̀ ìjà kì í ṣe ọ̀rọ̀ àdá kì í ṣe ọ̀rọ̀ kùmọ̀ tó ti yé yín ọ̀rọ̀ ni pé a fẹ́ dá dúró self determination a ní ẹ̀tọ́ láti sọ pé a fẹ́ dá dúró pé a fẹ́ gba Yorùbá nation a fẹ́ gba orílẹ̀-èdè wa ẹ̀tọ́ wa gbà á tó tá a bá jáde síta tá a bá wo gbogbo tó ń ṣẹlẹ̀ sí ní gbogbo àgbáyé gbogbo tó ń ṣẹlẹ̀ sí ìran Káàárọ̀ Oòjíire ó yẹ ká bínú náà ó yẹ ká sọ pé a fẹ́ dá dúró wèrè kan náà ló ń gbé kí lórúkọ obìnrin yìí tó ló ń gbé rice pyramid tó ló ń gbé níbo ni rice pyramid wà even gan local rice tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ ń gbé local rice nísìnyí ó ti wọ́n ju foreign rice lọ ní location 419 tá a wà yìí gàrí òṣèrà agolo milk láyé gbà kan mo mọ̀ gbàtẹ́ mi kéré carnation la máa mu carnation mi gan ò sí mọ́ àwọn agolo milk sì tó lórúkọ ń sìn wọ́n ta agolo ń sìn ní 300 that is fún àwọn tó lórúkọ tó bá ní fẹ́ mú ìtọ́ ń pè ní olówó láyé wàá máa ní 350 400 fún agolo milk sardine ti wọ 600 naira sardine tó yẹ pé oúnjẹ student tẹ́lẹ̀ ta ló ń jẹ sardine àti bread oúnjẹ labourer nísìnyí sardine ti wọ 600 naira geisha the same thing 600 naira agolo kan tí kò ju ẹja mẹ́ta tó wà nínú ẹ̀ lọ láti ẹja ẹ̀gán kò pé mẹ́ta mọ́ odidi méjì àtàbọ̀ ní 600 naira fún sardine sókè làwọn à ń sọ. so pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ẹ̀sìn nílẹ̀ Káàárọ̀ Oòjíire kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n àwọn Bọ́lá Ahmed Tinubu àwọn Délé Mọ̀mọ́dù Yẹmí Ọ̀ṣínbàjò kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n yìí tẹ̀ ń sọ aago mọ́wọ́ ìyà ń jẹ wá wọ́n ń pa wá ẹ̀rí kankan ṣe sí ẹni ẹ fẹ́ jáde presidency ṣé ẹ fẹ́ dáwọ́ bàjẹ́ dúró ni Nàìjíríà tẹ́ ti bàjẹ́ ń sìn how many years láti ń ṣe democracy bọ̀ ń sìn 1999 to now ẹ ṣírò ẹ̀ àtìgbẹ̀lẹ̀ tí ń bà ìlú jẹ́ ìlú ẹ̀kan ti bàjẹ́ títí kí ló ń pè àwọn ológun náà ti bàjẹ́ títí ẹ̀ẹ́dì túnṣe láti gbà yẹn tí ẹ̀jẹ̀ lè túnṣe so ṣé ìsìn lẹ fẹ́ sọ pé ẹ fẹ́ túnṣe ni májìpò ni Bọ́lá Ahmed Tinubu fẹ́ sọ ṣe no
ẹ sọ fún mi náà magic wo ni Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe, magic ìdánwò ni Ọ̀ṣínbàjò fẹ́ ṣe àti gbogbo tó wọ́n fẹ́ jáde fún president, ìdánwò ló fẹ́ pa tó ti yé yín. Púpọ̀ nínú náà tẹ́ ń canvas fún wọn, tẹ́ ń tẹ̀lé àwọn òṣèlú yìí, aláàrù tó ń jẹ búrẹ́dì nìyí, aláàrù tó ń jẹ búrẹ́dì nìyí, awọrí yín lẹ̀ ń jẹ, ìyà tó máa jẹ yín lẹ fi ń ṣeré yẹn. Máa sọ fún àwọn kan ẹ believe òṣèlú, púpọ̀ nínú ọmọ but wọ́n ní ajá tó bá máa sọnù kí n gbọ́ fèrè ọlọ́dẹ, púpọ̀ nínú yín fẹ́ sọnù. Òṣèlú ìsìn lẹ máa wúlò fún wọn, ìsìn Bọ́lá Ahmed Tinubu ó lè sùn sórí ẹni pẹ̀lú yín sìn. Ẹ rí wèrè kí ló ń pe Òṣómọlẹ̀ Ẹdó labour leader, wàá ló fẹ́ contest ìgbà yẹn tààrọ̀ pé yàn gidi ni. Ìgbà yẹn máa ní wọn tó bá ń contest wọn máa bọ́ sí títì, wọn máa jẹ bọ́ọ̀lì, wọn máa ra bọ́ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì, bọ́ọ̀lì àtẹ̀pà, wọn máa bá yín jẹ. Ìgbà yẹn lọ́ máa bá yín mú pure water lẹ́gbẹ̀ẹ́ títì. Lẹ́yìn tó bá dé ibi tó ń lọ tán sí ẹ ìyá oníbọ́ọ̀lì lè rí o kò lè rí sójúmọ́. Ibi tó ń rìn pẹ̀lú ẹsẹ̀ tó ń jẹ bọ́ọ̀lì tó bá gbàbẹ̀ kọjá lásán báyìí full escort tó yẹ pé ẹ ní mọ mọ́tò tó wà gan mọ́, ẹ kọ́ máa sọ gbogbo ẹ̀ wọ́n máa kọ̀ tí ń tẹ̀ lọ fanfún lọ́ máa fún lọ. Tó bá mọ̀ nígbà ẹ̀gàn wọ́n lè fi mọ́tò convoy máa pa ẹ́. Àti rí convoy oríṣiríṣi convoy àwọn òṣèlú ọ̀jẹ̀lú tó ń pààyàn tó ń paráàlú tó ń rí kọ̀kọ́ ṣe sí. Ṣó ti yé yín? So ẹ má jẹ́ kó tàn yín, do not be deceived. Àkókò ilẹ̀ máa dé òṣèlú ó lè bá yín gbá bọ́ọ̀lù, ẹ máa rí àwọn politicians àsìkò ilé lè bá yín ẹ lè jọ sùn sórí ẹni, ẹ lè jọ mu gàrí nínú cup, ẹ lè jọ mu ṣíbí kan, ẹ lè lọ fi ṣíbí kan mu gàrí lọ́wọ́ yìí sí tó máa sọ fún yín pé wọ́n fẹ́ràn yín pé mẹ̀kúnnù ẹjọ́ máa mu gàrí tó máa pé àgàrí kan kìíní kan kìíní. Irọ́ ni, ẹ jẹ́ kó débi tó ń lọ. Gbogbo ẹ tẹ́ ń dúró fún wọn, tẹ́ ń pààyàn fún wọn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ fún wọn, ẹ jẹ́ kó débi tó lọ tán. Nọ́mbà tẹ́ fi ń pè wọ́n gan tó bá lọ ń gbà yẹn gan, tẹ́ bá dé ọ́fíìsì wọn lásán ó lè wà ní ọ́fíìsì, ẹ lè lo ọdún kan ọdún méjì kẹ́ máa fojú kanra mọ́. Tí PA máa jẹ́ kó mọ̀ pé is not around ni, is not around, is not on seat. Ṣó ti yé yín? Is not on seat lẹ́ máa gbọ́ títí ó máa kúrò lórí àléfà. Bẹ́ẹ̀ ni bàbá mi Abiola, money for a dozen of picnic is for one now. It's true. Picnic. Tẹ́fẹ́ fẹ́ ra picnic ṣe máa ní tó 400 fún agolo picnic. Sandin 600, geisha 600. Kò sí búrẹ́dì 100 naira mọ́ ní location 419. Gàrí 1000. Ẹ̀wà gan tó jẹ́ oúnjẹ mẹ̀kúnnù, ẹ̀wà gan ṣe rà. Tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ló máa mú àwọn sá fún ẹ̀wà tẹ́lẹ̀ torí bí wọ́n máa ń pẹ́ láti jiná. Ẹ wo gas gan kò ṣe rà lọ́wọ́ yìí. Igi dáná, ẹ lọ wo igi dáná náà, igi dáná máa kójọ fún yín sí, igi firewood ta ní gbogbo ẹ̀, a ní forest, a ní gbogbo ẹ̀ níbàyí, igi dáná ti wọ́n. So kí la wá ń sọ, kí ni òun? Èèyàn gan ti wọ́n, torí tí èèyàn gan ò bá wọ́n sìn gan ní máa dé àwọn olè kan tó máa tẹ̀lé òṣèlú. Tí èèyàn ò bá wọ́n sìn ní rí àwọn fake agitators tó máa canvas pé kẹ́ dìbò fún Yorùbá máa fún 2023. Tó ti yé yín? Kò sí kan tí ò wọ́n, èèyàn gan ti wọ́n, kò sí èèyàn rẹ mọ́, kò sí kan gidi mọ́ ní location 419. So kí la wá ń sọ? Kí la wá ń sọ? Wọ́n ti bà gbogbo economy wa jẹ́, bà everything jẹ́. Àwọn kan dẹ̀ ń campaign, ẹ̀ lobby fún 2023, ẹ̀ lobby ẹ fẹ́ support kìíní. Bẹ́ẹ̀ ni gas is expensive too. Gas ò ṣe rà
kerosene tipẹ́tipẹ́ ìyẹn ti lọ out of range tó ti yé yín adẹ̀ ní àwọn apẹ̀rẹ̀ àwọn ní giant of Africa oil producing nation àánú yín ṣe mí tó ti yé yín giant of Africa oil producing nation gbogbo refinery ta ní sìn no refinery is functioning okay a ní refinery a ní Warri a ní Port Harcourt níbo la tún ní náà again àdàkà ní kan ní láìpẹ́ refinery mẹ́ta la ní pẹ̀lú gbogbo refinery mẹ́rin ta ní wọn lè refinery kankan ò lè ṣiṣẹ́ okay ẹ kó síta ń sìn kẹ́ ṣe refinery ẹni ẹ fẹ́ lọ tún yáwó sí ẹ lọ yáwó lọ́wọ́ China ẹ fẹ́ lọ kọ́ refinery síbi tí kò sí epo ẹ fẹ́ lọ kọ́ refinery sílẹ̀ Haúsá nílẹ̀ aṣálẹ̀ lọ́hùn yẹn tó tẹ́ bá ti kọ́ refinery yẹn tó ń sìn ẹ tún máa lọ yáwó again ẹ tún máa link pipe tẹ́ máa fi fa crude wá láti ilẹ̀ wa lọ sílẹ̀ Haúsá lọ refine fún wa tí ó ti yé yín ẹ ń kọ́ refinery sí Niger Republic ẹ ń kọ́ railway line pẹ̀lú owó wa sí láti kí lórúkọ wèrè Buhari yìí sí Niger Republic ẹ ń kọ́ railway line lọ síbẹ̀ yẹn Amaechi ọmọ àlè ọmọ Igbo Minister of Transportation olóhùn sọ̀rọ̀ tó ti yé Lagos to Ibadan expressway ni ẹ̀wọ̀n ti ṣe látọjọ́ yìí Mile 2 to Badagry orílẹ̀ to Badagry látọjọ́ yìí wọ́n ti ṣe wọ́n ti parí ẹ̀ ibẹ̀ náà lẹ wọlé onílé sí ẹ bà business oní business jẹ́ síbẹ̀ ẹ̀ tí rí ọ̀nà ẹ̀ ṣe tán Lagos to Ibadan bẹ́ ṣe parí àdúgbò ọ̀nà kan ní ibòmíì tún bàjẹ́ sókè làwọn ń sọ so mi ò tí ì rí idán àbí itú tí Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe tó ti yẹn mi ò tí ì rí ṣé Bọ́lá Ahmed tó pé torí owó tó gate mo ṣe máa tẹnu mọ́rọ̀ yẹn torí pé tó gate Lekki tó gate ó lọ pa ọmọ ọlọ́mọ last year tó máa jáde tó máa sọ̀rọ̀ gan o lọ́rọ̀ gidi sọ lẹ́nu o ní àwọn tó pa kí ló ń ṣe ń bẹ̀ yẹn family wo ló jáde sọ pé òun wá yan àwọn tó kú ṣó ti yé yín ṣé ọ̀rọ̀ nìyẹn irú yẹn lẹ́fẹ́ fi ṣe olórí irú yẹn lẹ́fẹ́ fi ṣe leader àánú yín ṣe mí ṣó ti yé yín àánú yín ṣe mí a kò fẹ́ bọ́ sí from fry pan to fire ṣèbí ní àṣìn complain díẹ̀díẹ̀ Bọ́lá Ahmed Tinubu very wicked man ìyá mi kò láàánú kọ́bọ̀ tó ti yẹn I am not against Tinubu I am not against I am against you for President 2023 mi ò ní anything personal against ẹ I don't have any personal vendetta against you Bọ́lá Ahmed Tinubu but why we are talking against you now is because ìran Yorùbá ń jìyà ìran Káàárọ̀ Oòjíire ń jìyà ẹ̀rí nǹkankan sọ sí ẹ̀rí nǹkankan ṣe sí gbégbèsè kankan you understand so any enemy anybody tó bá jẹ́ pé ọ̀tá òmìnira ilẹ̀ Káàárọ̀ Oòjíire ni ó gbọ́dọ̀ jẹ́ ọ̀tá wa náà tá fẹ́ rere fún ilẹ̀ Káàárọ̀ Oòjíire Yorùbá first tó ti yẹ Yorùbá first so pẹ̀lú gbogbo wèrè tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ yìí ẹjọ́ ẹ má lè ka tanra wa nothing can happen Bọ́lá Ahmed Tinubu kò ní magic tó fẹ́ ṣe kò sí miracle tó fẹ́ ṣe tó ti yẹ yín kò sí nǹkan tó fẹ́ ṣe tó ti yẹ yín wọ́n lè ṣe kankan wọ́n lè fún yín ní restructuring wọ́n lè zone ẹ̀ fún yín tó ti yẹ yín even with ẹ̀wọ̀n ìsìn petroleum owó epo tó ń pín nísìn àwọn wèrè Haúsá yìí Fúlàní tó ń ní epo nílẹ̀ wọn àwọn fẹ́ gba 30% tó ti yẹ wọ́n claim larger landmarks population larger state larger population àwọn tẹ̀lé ìwà epo yìí nílẹ̀ wọn tó yẹ pé gbogbo omi wọn ti bàjẹ́ ẹja kò sẹ́ja lódò mọ́ ẹja torí people ní riverina ẹja they are fishermen
wọn ò fi bẹ́ẹ̀ nílẹ̀ láti gbìn nǹkan but pé kọ́ lọ pa ẹja lódò yìí o fishermen ni wọ́n bọ̀ pẹ̀lú gbogbo epo tẹ́ ń wà nílẹ̀ wọn ti ẹ ti fi gba gbogbo omi wọn jẹ́ wọn ò lè rẹ́jà pamọ́ wọn ò lè rí nǹkan kan ṣe mọ́ epo tó dẹ̀ ń rí tó yẹ kẹ́ fi túlù wọn ṣe no development ẹ lọ wo BBCI tó ń sọ pa bọ́ńkìrì ẹ lọ wo documentary yẹn kẹ́ wo bí wọ́n ṣe ń jìyà nílùú yẹn nísìnyí inú owó tiwọn nínú àlùmọ́nì tiwọn ẹni ẹ fẹ́ fún wọn 3% ẹ̀yin wèrè láì gbé láì fà ẹ fẹ́ gba 30%. So even at the end of the day tó bá lọ deceive yín ọlọ kájọ yín kẹ́yìn náà lọ fọ́ fún gimmicks wọn kẹ́ lọ gbà wọ́n láàyè kó vote a Yorùbá man for president 2023 ìyàwó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣó ti yé ìyàwó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo ti sọ fún yín ayé amú ẹ̀kọ́ pọ̀ tó máa fi cheat wa we can never get things equal with them ṣó ti yé yín the landmarks zoning gbogbo ẹ̀ àwọn ló pọ̀ jù ṣó ti yé yín so kò sí ní ẹ lè ṣe òfin kankan wọ́n máa vote out wọ́n máa go against òfin yín so nǹkan tó yẹ ká ṣiṣẹ́ fún sí is Yorùbá nation ká tètè gbà kíákíá ẹ ká boycott election tó ti yé yín mo ti sọ tipẹ́tipẹ́ àwọn ọba wa àti mọ̀ kí wọ́n ti gbàṣẹ lọ́wọ́ ọba ò lẹ́nu mọ́ but ẹ̀yin wèrè òṣèlú yìí ọ̀jẹ̀lú yìí ẹ̀yin governors wa ẹ̀yin gan ò lẹ́nu náà mọ́ yes àwọn governors wa ò lẹ́nu mọ́ torí ẹ wá awokọ tó ṣẹlẹ̀ nísìnyí fún bàbá Sunday Igboho ní on the 1st tí àwọn DSS àwọn mujẹmujẹ àwọn Fúlàní yìí tó lọ wọ́n lọ attack bàbá wa ní on the 1st July last year Ṣèyí Mákindé deny ó ní òun mọ anything nípa ẹ̀ tó ti yé yín ó ní òun mọ̀ likewise the same thing náà ti ṣẹlẹ̀ náà ń sin ní Màgódò tí ọlọ́pàá ń wá láti Àbújá ń wá sí ìpínlẹ̀ Èkó Sanwó-Olú ó lọ síbẹ̀ ó ní òun mọ̀ ń pa yẹn ó ní ta ló fún ọ láti wá bẹ́ẹ̀ ó tún pàṣẹ fún wa as chief security officer of the state wọn ò dá lóhùn tó ti yé yín so ìdí tẹ́ máa fi rí pé ẹ̀yin olórí wa náà ẹ̀yin politicians wa ẹ̀ lẹ́nu tó ti yé yín ẹ̀ lẹ́nu so ẹ má lọ believe don't be deceived pé 2023 ọ máa fún yín ẹlẹ́kẹ̀sọ̀ kọ́ fún yín ìṣòro Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ ẹ̀ nígbàgbọ́ 2023 ìṣòro Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ wo bí àwọn pípọ̀ ṣe ń gbèrò sí lójoojúmọ́ náà ẹ wo bí Fúlàní ṣe ń gbòòrò sí lójoojúmọ́ wọ́n ti lọ attack ló ń pè tẹ́lẹ̀ ṣé NDA no not NDA commander staff college Jaji wọ́n attack last year wọ́n pa major kan wọ́n gbé méjì lọ́nù wọn wọ́n bring down Air Force jet fighter plane last year náà ni kí ló ṣẹlẹ̀ last week nísìnyí ẹ lọ sí military university ẹ yìnbọn fún wọn bẹ́ẹ̀ lé wọn pa ẹ gbé Nigerian flag ẹ gbé army flag ẹ gbé gbogbo flag ẹ destroy ẹ tó ti yé yín ẹ dáná sun mọ́tò tẹ́bàdé àwọn terrorists tí wọ́n attack wọn sí ẹ wo mọ́tò tó ń gbé lọ the same army mọ́tò ló ń gbé lọ ìbọn army ló ń lò uniform army ló ń lò ṣé gbogbo eléyìí kì í ṣe pé ó yẹ kẹ́ ti fura kẹ́ ti sọjí tó ti yé yín wọ́n ní àwọn gbàgbà wọ́n ní ikú tó bá ṣí ni ní fìlà òwe ló ń pa fún yín òwe ló ń pa fún yàn àwọn Fúlàní wọ́n ti ń sọ̀rọ̀ lówelówe fún yín wọ́n ti ń lùlù àgídìgbò fún yín ẹ̀yin olórí wa látọjọ́ wọ́n ń lùlù àgídìgbò fún yín bọ́ ẹ fẹ́ gbọ́ ẹ fẹ́ gbà ẹ nígbàgbọ́ tó ti yé yín torí nǹkan tẹ́ fẹ́ jẹ yẹn àti jẹkújẹ yín ó ti fọ́ ojú yín ó ti fọ́ ọpọlọ yín kò wá jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́ kò jẹ́ kẹ́ ronú dáadáa mọ́ tó ti yé yín tó ti dáa wá fi sọ fún yín nìyẹn pé it is high time ẹ jẹ́
ẹ jẹ́ ká tètè gbárùkù ti Yorùbá nation. Mẹ̀kúnnù ń jìyà, mẹ̀kúnnù ń jìyà, ìyà ń jẹ wá. Ó ṣe ìyà ń jẹ ìran Yorùbá, ìrẹ́jẹ ti pọ̀ jù. Ẹ máa wò ṣáṣà, ẹ ṣe survey náà, gbogbo ẹ tẹ̀ ṣe ń clamor fún wọn Nàìjíríà, gbogbo ẹ tẹ̀ ń tẹ̀lé òṣèlú yìí, ẹ bọ́ sórí street, ẹ máa rí pé bí ń pààyàn. Ẹ máa wò ó sì gbà táwọn kan ti fún Yorùbá nation tó bẹ̀ sí máa pín oúnjẹ. Ẹ wo rally ta lọ ṣe ní Ìbàdàn ní December yẹn fún kọ́fìrì bàbá Sunday Igboho, tí àwọn group kan pín oúnjẹ tó ń pín kí ló ń pè gàrí èlùbọ́, gàrí èlùbọ́ àtẹ̀wà. Tẹ bá rí bí àwọn èèyàn ṣe ń du kínní, wọ́n ń du oúnjẹ yìí, ẹ mọ̀ pé ebi ń pààyàn. Ebi yẹn náà làwọn òṣèlú yìí náà fi ń mú wa, lọ́ fi ń mú yín, tí wọ́n ti mọ̀ pé tẹ bá jẹun yó, tẹ bá níṣẹ́, wọ́n ti mọ̀ pé ṣé tí gbogbo wa ń sìn, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ń sìn, àwọn wèrè kan náà ló ń pè ní child card fún Bọ́lá Ahmed Tinubu nóòrù. Mo ti sọ, gbogbo yín tẹ́ ń pè ní child card yẹn, tẹ bá níṣẹ́ gidi lọ́wọ́ àbí ẹ jẹun kánú tẹ́bi ò pa yín, ṣé ẹ fẹ́ máa káàkiri inú òrùn kẹ́ máa pè ní child card ni fún kẹ́ máa canvas fún yàn ni? Ṣó ti yé yín? Wọ́n mọ̀ pé tó bá empower yín, wọ́n mọ̀ pé wọn ò ní rí yín lò. Ṣó ti yé yín? Ìdí tí wọ́n fi jẹ́ kí ọwọ́ yín dilẹ̀ nìyẹn, torí èṣù ni wọ́n ti mọ̀ pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń lò. Èṣù ni wọ́n fẹ́ wá fún re, vampire ni wọ́n mujẹmujẹ. Ṣó ti yé yín? So ẹ̀yin ọ̀dọ́ ẹ jẹ́ kó rí yín pé, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ káàrọ̀ òjìrì ẹ jẹ́ kó rí yín pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. With Yorùbá nation ẹ máa ní pé gbogbo nǹkan máa lọ ní ìrọ̀rùn. Láyé àtijọ́, aláyé bàbá wa Adékúnlé Ajásin, Adékúnlé Fájuyì àti Bọ́lá Ìgè àǹkó ń gbà yẹn, tó bá lọ sí àwọn ọmọ iléèwé wọ́n ń jóúnjẹ títí dé yunifásitì. Gbogbo àwọn mi ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University gbà yẹn, University of Lagos, University of Ìbàdàn. Wọ́n máa ní àwọn student wọ́n máa ní meal ticket. Tó sì wọ́n rò fún wọn tó máa lọ gbóúnjẹ gidi pẹ̀lú nice chicken tó máa ṣe oúnjẹ gidi fún wọn, nourishing food. Ṣó ti yé yín? Láyé ìgbà yẹn, pẹ̀lú owó kíni la fi ń ṣe kíní yìí. Ṣé bí owó àgbẹ̀ ni, owó nǹkan tá à ń gbé ìgbà yẹn náà ni. Ìgbà yẹn àti ìbẹ̀rẹ̀ sí máa àti epo tí but kí la gbogbo ìgbà yẹn ká gbin kòkó, ká gbin rọ́bà, ká gbin ẹ̀pà, èkùrọ́. Ikọ́ ta fi ń gbéra lárugẹ nílẹ̀ káàrọ̀-o-jíire ńgbà yẹn, tí àwọn bàbá wa dẹ̀ ń ṣe nǹkan ribiribi nílẹ̀ fún wa. Cocoa house wà ń bẹ̀. Kí ló fi kọ́ cocoa house? Kíní wà ń bẹ̀, alákọ́ ní First TV station. Ẹ máa lọ wo àwọn títì tó ń ṣe láyé ìgbà yẹn ní àwọn abúlé yìí. Àwọn títì yẹn kó táyà ṣì dúró bẹ́ẹ̀, ó sì dúró digbí láti gba èdè sí. Tó ti yé yín? Ẹ̀yin wèrè akótílétà leaders kan wá ń sìn tó yẹ kẹ́ ṣàǹfààní gbogbo nǹkan tí àwọn bàbá wa ṣe kalẹ̀ yìí. Bí ojú ṣe là yìí, kẹ́ máa modernize ẹ̀, kẹ́ máa build lórí ẹ̀, kẹ́ máa improve ẹ̀, bọ̀ irọ́ ni. Kílẹ̀ gain, ẹ̀bẹ̀ sì máa bàjẹ́ gbogbo ẹ̀ destroy ẹ̀. Capital wa ẹ̀ tún kó ẹ̀rùn jẹ. Lẹ́yìn tẹ́ ẹ̀rú capital wa jẹ tán, ẹ̀ tún wá ń rún ọjọ́ ọ̀la wa. Ẹ̀ tún destroy life wa. So ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá àti ìyá mi, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Tó ti yé yín, Yorùbá nation no going back. Tó ti yé yín, Yorùbá nation no going back. Aago 4 la wà báyìí sí. Aago 4 la wà báyìí ní location 419. Ṣé mẹ́lẹ̀ ká tán ra wa ẹ jọ̀ọ́, Yorùbá nation no going back. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe.
màá kàn sáré sọ bí a kì í kàn fi 10 minutes wákàtí mẹ́wàá bẹ́ẹ̀ ni ìyá mi no going back ẹ kì í kàn fi wákàtí mẹ́wàá summarize nǹkan tí mo sọ ní èdè Gẹ̀ẹ́sì fún àwọn ọ̀dọ́ náà àti àwọn èèyàn wa tá a fẹ́ kọ́ gbọ́ tiwa. So what I've been saying is, in essence, for quite some time now, is that we as a Yoruba people, we are tired of Nigeria. And at this moment now, we're using medium to say that we will say no to restructuring. We say no to Yoruba man for president 2023. We say no to 1999 constitution. We say no election in Yoruba land come 2023. And we are making the whole world know that 1914 amalgamation has expired. That our unity as a country called Nigeria is no more conducive for us. Because we cannot be in a country where a certain tribe, even a minority tribe, even they're not even from Nigeria. Fulani from outside the country, not Nigerians. They are coming, they want to take our land, destroying our farmland. They are killing us, maiming us, raping us, kidnapping us, and we're paying ransoms to them. And now some of you come out and tell us that we should allow a Yoruba man for president come 2023. Now you ask these people that Bola Ahmed Tinubu, Yemi Osinbajo, the vice president, Osinbajo, the vice president, and Dele Momodu, what is the impact of all these people in the development of Yoruba land? What legacies do they have? What structures do they have? What have they done for the betterment of the Yoruba race? How have they improved our lives? How have they improved the Yoruba people? They have not improved Yoruba people in any way. That's why we are telling you that we should not be deceived now. The North, they will not restructure. The North will not zone presidency to you from 2023 because they've said it. That if you want to test your popularity, you go to the polls. And you know they want to hold on to power, so they will always rig this election. And even if you are given a chance as a Yoruba man to be president of Nigeria come 2023, your vice president will be from the North. In the House of Senate, House of Representatives, we have more Northerners there. They've shared it to favor them. They control all our resources. So what are we talking about? So I don't see what Bola Ahmed Tinubu, I don't see the impact Tinubu can make, any positive impact Tinubu can make come 2023. I don't see any impact any Yoruba man can make come 2023. If we would have said it before that Yoruba man should be given a chance, when Obasanjo was president of Nigeria in 1999, he would have been the one to carve Yoruba nation out. But he didn't do it. Instead, he fought against his own people. That is why you see Obasanjo is the greatest enemy of the Yoruba race. Olusegun Obasanjo is the greatest enemy of the Yoruba race. Likewise, Bola Ahmed Tinubu too. Bola Ahmed Tinubu too has not empowered anybody. He has only empowered touts and made, I don't know, the country, the Lagos state unbearable for people. Look at, go to Lagos state, go to all these places, you see young able-bodied men who don't want to work. But because of their given privilege by Bola Ahmed Tinubu to is giving them ticket to sell for market women. That's why you see an able-bodied man will be extorting money from a woman that is old enough to be his grandmother, who is hawking either pure water or bottled water on the streets of Lagos. Or what? Courtesy to Jagaban. All our roads, all the streets, all the bus stop, you see Agbero there, National Union of Road Transport Employees, extorting money by force for motorists. So what are we talking about? Is that a legacy? Is that what he wants to? Is that what he wants to give to Nigerians? And moreover, Nigeria can't work again. Nigeria is dead for long. A country that they've destroyed over time.
that they even destroyed the legacies of our founding fathers. Look at them, we had Granite Pyramid, we had cocoa, we had palm fronds. We are doing great in Yoruba land. We are doing great in the western region here. Now all these things are forefathers, founding fathers laid on ground for us. These politicians, these greedy elders, over time they came, they destroyed everything. After destroying everything, they even destroyed the fixed assets of our founding fathers. Most of our things are being sold. Look at Nigerian Airways is grounded. All the planes sold out. Nitel has been sold out. Waterworks sold out. So what is left of Nigeria? That Bola Ahmed Tinubu, Dele Momodu, or Yemi Osinbajo, what miracle are they planning they can do? So that you do not be deceived. There is no miracle they want to perform. Nigeria is dead. Nigeria is a dry bone that can never rise again. That's why I just pity you youth. Because benefits of Yoruba nation are much. With Yoruba nation, you have a better life. You have a good future. All these politicians, they know what is best for us. They know what is best for you. They know what is good for you. But because they know if you are empowered, they will not be able to use you again as a tool. That's why they keep people jobless. They know every 4 years they will lean on you jobless. Buhari said it, that you are lazy youth. Are you not actually lazy youth? Because if you are not lazy youth, you will stand up and fight for your right. You will stand up and fight for freedom. If you were not lazy youth, you will not be waiting for every 4 years to be used and dumped by politicians. But every 4 years, these politicians, they just come, use and dump you guys. Look at Adams Oshomole and most of them. When they are canvassing or contesting, or when you see them that time they will eat roasted plantain, roasted yam on the street with granite. They could drink from the same cup with you at that time. But when they get into power, you will not be able to see them again. You go to most of their offices, is a lie. You will not be able to see them. You will knock on their doors. They are nowhere to be found. So what are we talking about? So Nigerian youth, Yoruba youth, I don't know about Nigerian youth again. But left to me, Nigeria is finished. But I'm talking about Yoruba youth, Igbo youth, Middle Belt youth. Let us all rise up to the task and set ourselves free from bondage. Let us all rise up to the task and set ourselves free from captivity. Lucky Dube said, Bob Marley said, they said, emancipate yourself from mental slavery. No one than you can save yourself. We are the ones to save ourselves. We are the ones who fight for our freedom. So do not be deceived. No, let them use you and dump you every 4 years. It's high time we all come together. All lands has to be on deck now to achieve our aim, which is Yoruba nation. For the betterment of your life, your children, and generation unborn. In those days, they were giving students food, even to the university level. They had meal tickets to eat. We had good hospitals, good schools, free education to some certain extent. But now, the reverse is the case. No portable drinking water, no good healthcare facilities, no good roads, no good shelter. The basic amenities of life, we lack it. What are the basic amenities of life? Food, shelter, portable drinking water. Do we have it? We don't. We lack all these things. That's why we all answer to be on deck.
Let's have Yoruba Nation for the betterment of our lives. So I thank you all very much for joining this program at this time. May God bless you. God bless you and hasten our steps to Yoruba, to our destination, which is Yoruba Nation. Ìyá mi Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣeun púpọ̀, ó dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for your time. Ìyá mi Beatrice Femi Davis, I also thank you for your time. Bàbá mi Abiola Oyebade, ẹ ṣeun púpọ̀. Ìyá mi Fúnkẹ́ Bello, I can see you somewhere. Ìyá mi Ọmọlára Sunshine, mo dúpẹ́ lọ́wọ́ yín náà, gbogbo pátápátá mo kí, Odùa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, fún ẹ̀yin tí mi ò rí àbí mi ò rí kọ́mẹ̀ntì, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate gbogbo yín, Odùa gbé wa. Bọ̀ká tó tún lọ, ẹ jẹ́ ká tún gbọ́ ìpolówó ọjà tó ti yé láti Big Golden online boutique. Torí ìyá wa náà tó ní boutique ẹ̀, èèyàn wa náà ni, èèyàn Yorùbá Nation náà ni. Èmi ò ń ṣe wèrè kan tó ní blogger lòun, tó ní tí Fúlàní bá wá polówó ọjà gan-an, òun máa polówó ọjà, òun máa ṣe gbá pẹ̀lú Fúlàní, òun máa ṣàwò pẹ̀lú Fúlàní. Tó ti yé yín? So èmi ò ń ṣe rẹ̀. Ìyá wa, anything Yoruba first. I am a Yoruba man before anything. So Yoruba first. Because I've been so far olórí wa ẹnìyẹn. Yoruba first. As a governor of any Western state, you are a Yoruba man first before you could be governor of that state. So what are we talking about? So why are you against your people? Why are you not supporting your people? Why are you against your race? So all hands has to be on deck now. Let's achieve our aims. Let's work together to achieve Yoruba Nation. That's why I tell the youth, do not be used. Do not let this politician use and dump you every 4 years. Fight for your right, fight for your freedom, fight for a better life. And I know we'll get there soon, very soon. We'll get there. Thank you very much. Hello, people. I've got a good news. Guess what? For a long time, I've been searching for an online boutique where I can get amazing Turkish wears, shoes, and jewelries. But I always got it wrong until I came across the right answers to my questions. Big Goody Collection. Low battery. Please charge. Looking Turkish wears, shoes, bags, and jewelries for both sex, young and old, in retail and wholesale, anywhere across the world. What are you waiting for? Low battery. Please charge. To do that, you can always reach Big Golden Online Boutique on these numbers: +120 488 76703 or on Facebook. Low battery. Please charge. Collection. Big Golden Online Boutique, located at Manitoba, Canada. We sell any day, anytime, across the world. Ẹ ṣeun púpọ̀. Ìpolówó ọjà ni láti ọ̀dọ̀ ìyá wa Big Golden Collections. Online boutique ni ó wà ní Manitoba, Canada. So ẹ kàn sí wọn fún Turkish design. Your Turkish designs, both bags, shoes, wristwatches, male, female, adult, unisex. They are there for you. They supply anywhere in the world and they are tested and trusted. Just give them a call and I'm sure they will deliver what you want at your doorsteps and the specification you want. So I thank you all very much again, and I say very good morning, good night, good evening, good afternoon to you all, wherever you are hearing me from. I want you to believe something. Let's work towards something. Yoruba Nation is possible. We can achieve our goals if we are united and work together. So all hands has to be on deck for us to achieve our dreams. Yoruba Nation, no going back. Thank you very much. Odùa gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí ìyá àti bàbá mi.
ẹ ṣeun púpọ̀ ẹ̀yin ìyá mi odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ ṣeun púpọ̀ ìyá mi Fúnkẹ́ Yàlájẹ ó dàbọ̀ mà.